Hello, guys. I don't know say. I swear to God. I don't even know say this thing don't pray to. Ay. Hello, guys. I put that. Ooh. Oh. Really fun. So my people, welcome to my channel. Yomi tó máa fi fèsì bàbá Mohbad wọ́n máa gbé wọn kò lè lọ́ọ̀yà bàbá ò ní lè ṣiṣẹ́ fún àwọn because bàbá the reason why he was saying that was because kò sí counsel gidi lẹ́yìn bàbá Mohbad ò ní good counsel tó máa defend wọn. But now, ìgbàdájẹ tún ti ní ètò yẹn ti gbé báyìí. Kó sì continue. Yes, so wá wò pé kí ló ṣẹlẹ̀ gangan tí ẹni gbogbo wọn bàbá yìí ò sí nínú ilé kí ló dé tínú bàbá yìí ń bí gbogbo wọn. Ibi tí mo that's why èèyàn á wò pé a lot of them wọn wà justice. But bí jẹ́ Avengers ṣe sọ pé karma máa prevail lórí gbogbo àwọn tí ò bá sòótọ́ nínú ọ̀rọ̀ yìí because it's so glaring anybody tí ò bá rí nǹkan tí Wùmí ń ṣe nísìnyí tó bá pé bàbá yìí náà kọjú sí each time báyìí máa kàn wà lórí bẹ́ẹ̀dì máa tún mọ̀ pé kí ló ṣẹlẹ̀ ṣe kí ló ṣe Nàìjíríà kí ló ṣe ọpọlọ wa what happened to our respect what happened to our empathy ẹni tí ọmọ ẹ̀ kú a lè sọ pé èèyàn ò lè rìn kórè ẹ̀ má mì pé bàbá ò lè ṣe mistake bí ò dẹ̀ rí mistake tí bàbá yìí náà ṣe because èèyàn á fi ọ̀rọ̀ rúra ẹ̀ ẹni little thing báyìí gbogbo wọn dẹ̀ ń pe bàbá yìí ṣe bí èèyàn ni ẹni tó bí Mohbad ọ̀hún gan tó jẹ́ ìyá ẹ̀ so àwọn yẹn wọ́n rí ọ̀rọ̀ sọ lára nǹkan tí ìyá Mohbad lọ ṣe they can't talk about it it's just still bàbá yìí. Why should lawyer Ogunpe work with Yomi? Fún kíni? Who he be? Ṣé lọ́ọ̀yà ni? Gbogbo bó ṣe ń sá káàkiri yẹn náà, wọ́n ti Yomi ló gbé dání àti ìrí tó ṣe tó yọrí. But it feels so threatening pé okay wọ́n ti fẹ́ rí òfin kíní kó sàti jẹ́ òun. I think lọ́ọ̀yà yẹn ó ní láti dì pẹ̀lú even Yomi yẹn gan. Gbogbo àwọn tán dárúkọ bàbá yìí ṣe tán fi bàbá yìí lọ́rùn lẹ̀ I think it's about time to face gbogbo wọn because mi ti ẹ̀ rí wẹ̀rí ẹ fi ya Mohbad sílẹ̀ ẹ lè rọ́rọ̀ sọ lé lórí ẹ fi Wùmí sílẹ̀ ẹ rọ́rọ̀ sọ bàbá yìí náà ni kí ló dé irú ogun wo nìyẹn but bí generation ṣe sọ ṣe pé karma we judge all of you people gbogbo ìwọ Yomi tó yẹ pé kò sí nǹkan kan ó gbé anything dání owó lòún wá káàkiri ó ti wá sí bíbá yìí ó rí pé kò sí nothing you have to work so ó láti padà sílé láti lọ gba owó lọ́wọ́ àwọn mugun but this time around gbogbo yín ẹ lè jẹ lọ mọ́ Ọlọ́run ti gbé ẹ tó máa ṣiṣẹ́ gidi fún wa ojú dẹ̀ máa ti gbogbo yín ẹ ṣé gan ni thanks everybody and God bless all of you. ẹ̀yin commenters ìsọnù olórí burúkú ni gbogbo wọn àwọn tí bá gbá yín sí kájọba ẹsẹ̀ máa sọ pé kiri olórí burúkú ni gbogbo wọn a ní
ti fúùjù ẹ ti mọ̀mọ́ jọ ẹ̀yin wèrè ẹ̀yin ẹ ọ̀jẹ̀ wọ̀nyí. jẹ́ kó máa gbá wọn. ẹ̀yin ọ̀jẹ̀ yìí ẹ ti fúùjù. bàbá iṣẹ́ tẹ́ ẹ̀ kọ́kẹ́ same like I want to work with Yomi. ṣé Yomi tó jẹ́ pé òní àlọ́pọ̀ ló ti parọ́? Yomi tó lè kọ script. Yomi tó lè kọ script ẹ jẹ́ kó máa kọ script fún yín. ó Yomi bì ó sọ pé ṣé kò ṣiṣẹ́ pẹ̀lú àwọn kan sọ pé ẹ jẹ́ kó máa lọ. Ẹ jẹ́ kó dúró sọ́rọ̀ ayé ẹ̀ káwa kọjú sí nǹkan táwa ń ṣe kíní kan èwo lè kí lẹ̀ ń ṣe ẹ máa ṣe ẹ mọ̀ pé Yomi ló ní remote control wọn dání. tó bá ti rí kó fẹ́ cast agbé àdọ́dá kìíní script mi àti gbé wá fún àwọn wèrè bí wọ́n ti gbé wá fún àwọn náà tún gbà jẹ́ ẹ̀yin wòmùs ẹ go to Yomi and go and comment saying whatever you want to comment please. Just get out of here. Olóṣì ni gbogbo èyí tẹ́ bá ń comment ní ojú jọ pé ẹ tí gbọ́ pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ yìí. Wùmí Yomi ló máa wà yín gbogbo yín pa. But just leave the baba alone. Face your work and do whatever you think you want to do. Yomi ìgbà tó mu tó gbé kinní chaati síta nígbà yẹn tó sọ pé Múyìwá ló sabotage CCTV. Nìkan kiri kan pé àdírẹ́sì tó ń sẹ́ndì sí Múyìwá lélẹ̀ tó mu tó gbé screenshot síta. Screenshot yẹn ìgbà yẹn screenshot yẹn ó mú ó refer sí nǹkan tó ti ṣẹlẹ̀ bí a year ago ni Yomi refer sí o pé àwọn kéèsì ó ti rùn dànù pé kí ní CCTV o but ìgbà tá a máa wo screenshot WhatsApp ń show yesterday ó fẹ́ dàbí script tí spending send nígbà kan tó sọ pé chat tó ń ṣe kinní ní tí chat yẹn tó ń show date tó ń show week tó jẹ́ pé that week ló ń show. Exactly bí Yomi ṣe gbé síta nìyẹn pé chat tí òun àti conversation tóun àti Múyìwá jọ ní ibẹ̀ mo ti wò pé no pé Yomi ó ń pa pẹpẹ irọ́ kí ni lọ́yà fẹ́ bẹ́ẹ̀ ṣe torí pé o jẹ́ lọ́yà ni o what. báyìí sì ó ti tún twist brain àwọn wèrè ẹ̀ ó tún twist brain wọn torí pé ó mọ̀ pé gbogbo nǹkan tó sọ pé òun ṣe ní court of law yẹn na lie ó tún máa sọ pé lọ́yà Ògúngbè ló sabotage òun kìnìkan ṣé kí bàbá tilẹ̀ gbọ́ pé lọ́ọ̀yà wọn wá bá bàbá sọ̀rọ̀ pé bàbá ẹ wo Yomi o níbo ni Ògúngbè ti mọ̀ ẹ́ rí Yomi ṣé Ògúngbè mọ̀ ẹ́ as a barrister ni àbí ṣé Ògúngbè mọ̀ ẹ́ as somebody tó jẹ́ pé ókè o pé ìwọ ni witness ìgbà tó pa Mohbad ni o kò yé mi tí Ògúngbè máa fi wá bẹ́ẹ̀ pé ó yá máa bọ̀ jẹ́ ká jọ ṣiṣẹ́ o torí mo ti rí ẹ pé as witness o ìwọ ló rí gbogbo kan tó ṣẹlẹ̀ nínú ilé lọ́jọ́ yẹn o àbí 3 seconds video tí wà á ti àwọn Kàrímọ́ torí Kàrímọ́ sọ ó ní ẹjọ́ kọ script 3 seconds video ni 3 seconds video tó jẹ́ pé ó ti mọ̀ pé ó ti cast ní ọ̀dà ọlọ́pàá ó ti fi gbowó ó ti tà fún àwọn ọlọ́pàá ó ti tà fún àwọn wèrè tó bá tó wáyà wá sọ pé wọ́n rán barisa Ògúngbè wá bùṣì ẹni nǹkan tó fẹ́ padà sọ fún àwọn mùmúùsì ẹni ẹ tó pé ó ti mọ̀ pé kíní sàkámàjẹ kíní kóòtù tó mú tó sọ pé òun ṣe yẹn nà láì kò sí nǹkan tó mú tó rí léètì wọn justice of Mohbad gbogbo eléyìí tó sọ pé òun ṣe ní kóòtù yẹn. tẹ́lẹ̀ mọ́ ó mọ̀ bí tó lè lọ ó tún fẹ́ gbá wá gbé wọn ní gógó ni. ó mọ̀ bí tó lè lọ o ọ̀dọ̀ olórí ẹbí yẹn náà ló lè lọ ẹ bá a sọ fún olórí ẹbí kó lọ sí ẹ jẹ́ kí bàbá ẹ̀ lọ sí mi sẹ́ẹ̀. olórí ẹbí lọ sí mi kò sí kankan tó yé ẹ mọ́. olórí ẹbí tó mọ̀ pé Yomi pé ọ̀gbágbá fìrì gbàgbà ni pé alọ́kó lóhun kígbe ni tó fẹ́ nára ẹ̀ sọ but before kó tún fẹ́ nára ẹ̀ sọ ó ní iye millions tó ti fi platform ẹ̀gbà fún ọ̀gbágbá fìrì gbàgbà. ó tún wá ń di pé ìwọ̀n tó bá ti ṣe ní kíní kan. so ọ̀gbágbá fìrì gbàgbà ó wá yá báyìí sí ìgbà tó wá rí i pé títò náà mà ti bá òun ó mà ti jẹ lẹ́sìn ó wá padà sí ọ̀dọ̀ ọ̀gbágbá fìrì gbàgbà alọ́kó lóhun kígbe ṣé kí wàá tiẹ̀ ó kẹ̀kẹ́ tó máa gbá àwọn èèyàn yes Yomi is working for Wunmi now. Yomi ni wọ́n rán wá sí justice pé go and deceive those people on social media pé you are fighting for justice pé you are NGO you are activist go and tell them that you are the one to get justice ó ṣe é sọ lẹ́ẹ̀ni with her full chest pé bí mo ṣe dé tí ẹ̀yin public tẹ jára yín gbà lọ́wọ́ alọ́ba family yẹn òun ló ilẹ̀ ṣe rí pé gbogbo target ẹ̀ ni pé bí bàbá ṣe máa lọ sẹ́wọ̀n bí Wùnmí ṣe plan pé kí bàbá lọ sẹ́wọ̀n òun ni Yomi plan pé kí bàbá lọ sẹ́wọ̀n gbogbo plan Wùnmí àti ti Yomi the same thing
Yomi target ẹ̀ ó kàn fi Wùmí ó kàn fi deceive àwọn public ni ó kàn fi deceive target ẹ̀ bàbá Mohbad ni bí Yomi ṣe máa rán bàbá Mohbad of a journey of no return òun ni target Yomi nínú justice yìí. Àwọn tí ò bá mọ̀ àwọn náà máa wò pé Yomi wá justice kíníkan Yomi wá sórí social media ó mú ó rédíkù bàbá yẹn ó rédíkù ẹ̀ for nothing tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dúró ti bàbá yẹn àtàwọn tó dúró ti bàbá yẹn nínú ọkọ̀ kan pé no pé kí ni bàbá yìí ti ṣe tó burú jù. sẹ́ni nǹkan tí mo rò lára ọ̀rọ̀ Yomi ó dàbí pé sẹ́ni bàbá kò get attention bàbá 100%. Gbogbo àwọn tàdé wà ní sáìtì ẹ̀. Mọ́mí títà ṣe fẹ́ tó tọrọ. Bàbá mọ orí èèyàn tó jẹ́ ni bàbá ò fẹ́ ta. I refuse láti gbọ́ ọ̀rọ̀ Yomi sẹ̀. Mọ́mí títà yọ̀ ẹ fẹ́ gbọ́ tọrọ. Ẹ má fún Yomi relevant kò rí nǹkan tó gbé dání. Ẹ wo kò ṣe pé bí bàbá kò rí attention bàbá òun ló fa kinní kan. Tí bàbá bá fún Yomi ní attention Yomi wọ́n rán Yomi wá pé kó wá rán bàbá lẹ́wọ̀n ni. Gbogbo àwọn protest tí Yomi stage pé kí bàbá wa gbà yẹn gbogbo ẹ̀ set up ní fún bàbá yẹn. Bí Yomi ṣe dé bí eléègbà òun ló ti ń lẹ bàbá níkò tó ti ń lẹ bàbá níkò bàbá ní tágẹ́ẹ̀tì ẹ̀ gbogbo eléyìí tó kàn dárúkọ Wùmí yẹn ọmọ kò sí pt Wùmí ni bàbá yẹn gógógógó. Ẹ máa notice tí Yomi bá pe Wùmí ó máa pe Wùmí sí ti Alọ́ba kò pe Wùmí sí ti Adébánjọ rí Alọ́ba ló máa rìn fa Wùmí sí. Ṣé Wùmí fẹ́ Alọ́ba ni? Ṣé Wùmí marry legally to Alọ́ba ni? And you are activist. Ìwọ ló mú ló gbéra ẹni activist ìwọ ló ń jà fún justice o. O dẹ̀ pé the same person ní Alọ́ba ó máa address ẹ̀ ó tún máa fi Alọ́ba sí. Mo tún bá ti wá kó ti bàbá Mohbad ó máa sọ pé ó máa ṣe bàbá yẹn máa ṣe wọn ní kìnìkan ó wá ní àwọn public ti jára wọn gbà ní ara Alọ́ba family. So kí ló ń try àti ṣe yẹn ìwọ tó dẹ̀ sọ pé public jára wọn gbà ní Alọ́ba family níbo ló gbé justice náà dé báyìí sí ládùúró millions upon millions tó ti gbà owó tí Yomi gbà nínú justice ó ju ti bàbá Mohbad lọ náà ṣebí ẹgbẹ́jì péré òun ni public dìde àti dáwó fún bàbá Mohbad. Ṣé ẹni bá ìgbà tí Yomi family tó ti gbé àkáǹtì bírèkì salẹ̀ síta tó ń gba owó ọ̀pọ̀ owó kí ló fi ṣe? Kò fi ṣe anything. Ó kò máa bribe àwọn ọlọ́pàá pé ó yá kìnnìkan ìwọ má wọ́ọ̀rì o ó dẹ̀ máa art script yẹn àwa gbé jáde ní public pé mo ti ṣe kìnnìkan. Mo ti ṣe kìnnìkan. There is a lie. So go and continue and be contributing for Yomi because if you type nonsense here mo máa ṣorí burúkú ni tọmọtọmọ gbogbo tó jáde lára ẹ̀ máa ṣorí burúkú ni ìwọ lórí burúkú ẹ̀yin aṣòṣìmámọ̀ yìí àwọn lórí burúkú tí Yomi fún ní 10k 5k nìyẹn o tó fi mu tán advocate fún Yomi kiri o àwọn lẹ́rìn yẹn o àwọn ni o tó máa ṣorí burúkú kiri o owó tẹ̀ ń gbà yẹn kò dẹ̀ ní yóò yín kò ní yóò yín máa ba ayé yín jẹ́ ni owó tẹ̀ ń gbà tẹ́fí ba justice jẹ́ ẹ̀yin àti Yomi torí pé Wùmí rán Yomi wá sí justice yìí ni Wùmí làgàtà ìgbà tó tún sọ pé ta ló gbé Yomi wá làgàtà ló gbé Yomi wá right from day one ṣé làgàtà wá ó mí wẹ̀ fún justice ni làgàtà ṣèbó wá sínú justice gbogbo iṣẹ́ tó wá ṣe ṣèbí òun náà ló ti manifest yẹn Ọlọ́run ló ní kí làgàtà kó má destroy gbogbo justice tán níbi tí bá justice délé ni eléyìí tí làgàtà bàjẹ́ dé lẹ́yìn tí làgàtà bá ayé justice dé wọn ló lọ yẹn the same làgàtà náà ló dẹ̀ invite Yomi pé kó máa bọ̀ kó wá ya justice kí lẹ mọ̀ tí òun àti làgàtà jọ plan ní behind the camera pé máa bọ̀ pé torí pé àwọn tó ń support bàbá yìí ó ní justice yìí ó ní àwọn gọ́ọ̀mẹ̀ntì lára ó yá máa bọ̀ tó bá tilẹ̀ wá at least wàá dẹ̀ ṣe pé òun wá justice wàá fi kó àwọn èrò yẹn kúrò lẹ́yìn ẹ̀ ṣe bíbí Kàrímọ́ náà ṣe wá nìyẹn nígbà yẹn ṣe bíbí Kàrímọ́ bó ṣe wá nígbà yẹn nìyẹn pé kìnnìkan táwọn èèyàn sọ pé Kàrímọ́ ló gbé dání o àwọn few people àwọn èèyàn ló mú lówó pé no pé how can this be true pé báwo ló ṣe jẹ́ Kàrímọ́ ó ní lọ́wọ́ jù lẹ́rù nínú justice náà ọwọ́ ẹ̀ náà ò mọ́ nínú justice náà ọwọ́ ò mọ́ nínú ikú Mohbad náà ó ní kinní tó play náà àwọn kò ló ní designing spirit yẹn tó mú tó súnra wọn but àwọn kan ẹ mọ̀ pé wọn ò ní sticky faculty wọn ó lò gan gidi bí gbogbo wọn ṣe gbà sórí nígbà yẹn náà nìyẹn olórí ẹbí yìí ó mọ̀ pé
Karimo ò gbé nǹkan kan dání nígbà yẹn náà bó ṣe ń fi Karimo gba donation tó fi gbogbo ẹ̀ ṣe gbogbo ẹ̀ tí wọ́n máa fi Karimo gba views tó máa fi gba gift òun lòun wà after ní gbogbo gbà yẹn. Wọ́n ṣe rí i pé iná ti Karimo yìí ti ń jó lọlẹ̀ pé àwọn kan sì dúró ti bàbá yìí bí wọ́n ṣe gbé olórí burúkú Yomi dé nìyẹn. So gbogbo nǹkan tó ń ṣe yìí na game òun lẹ ṣe rí olórí burúkú Yomi náà tó kọ̀ tí ò lọ bí Yomi ṣe wà yẹn kò ní anything àti offer justice for good. Tí bàbá bá bẹ̀rẹ̀ Mohbad lẹ́ni justice is gone nìyẹn. Tí bàbá bá ní àwọn ò ṣe kéèsì mọ́ justice is gone nìyẹn. Yomi ò lè gbé justice fún wa kò lè gba anything. Kò ní da fún ẹ kò ní da fún gbogbo kan tó jáde lára ìwọ olórí burúkú ọwọ́ tó fi táìpù yẹn ò ní fi ṣoríire ò ní fi gbé nǹkan rí ṣe. Àníkẹ́ kórí burúkú yín lọ kẹlẹ́ wọn máa kọ́mẹ̀ntì sọ́dọ̀ Yomi nǹkan tó bá wù yín ni kẹlẹ́ wọn máa sọ níbi bẹ̀ we don't care but ẹ má ṣorí burúkú yẹn débi báyìí tí ara bá ti ń ní yín ẹ kórí burúkú àtòṣì yín lọ kẹlẹ́ máa ṣorí burúkú yín papọ̀. Ẹ̀yin wèrè ẹ wo àwọn nǹkan tó dẹ̀ believe nínú Yomi yìí ṣe mọ nǹkan tó dùn mí jù. Truly some of them they are genuinely seeking for justice. Àwọn kan kéré tó jẹ́ pé ìjà from Wummi wọ́n mọ game tó ń lo wọn Yomi fún àwọn èèyàn wá ń push ẹ̀ tó wá ń lẹ̀ mọ́ torí pé wọ́n mọ iṣẹ́ tí Yomi wọ́n mọ game tí Yomi wá ń play lórí social media. But àwọn kan wọn ṣe anti justice but wọ́n ti brainwash wọn. Àwọn set of people náà lẹ́rí tó jẹ́ pé wọ́n kàn ṣorí burúkú káàkiri lórí social media yìí kó tilẹ̀ mú torí pé wọ́n ti wo pé is a celebrity wọn ò lè mú wọn lè jòkó kó tilẹ̀ ru ọpọlọ wọn o lè ṣe rí tí àwọn yẹyẹ bìtì yẹn tọkàn gbé àwọn mugun yìí tó ń gbé wọn ní kinní òun náà lè ṣe rí ọtí náà tó yẹ pé tó bá sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àwọn wèrè kan máa jáde ní tí wọ́n máa defend them blindly. Wọ́n lè sọ pé kí wọ́n mú kọ́ èpè tí wọ́n bá ṣẹ́ fún Ìyábọ̀ Òjó pé kó mọ́ àwọn ọmọ wọn gan pé torí pé Ìyábọ̀ Òjó ò ṣe nǹkan tó ń sọ yẹn kó tilẹ̀ tún evidence gbé lé wọn máa ní àìrọ́ ni. So àwọn wèrè náà lẹ́rí tó ń tẹ̀lé Yomi kiri yìí ẹ mọ̀ pé àwọn Nigerians wọ́n wà so gullible tó bá ti rí ẹni ti yẹ̀yẹ́ bìtì bí eléyìí wọ́n ti believe pé yẹ̀yẹ́ bìtì o they are trustworthy o pé àwọn ni o àwọn ló lè ṣe o. So wọn ò rí ordinary person wọn ò rí wọn as trustworthy person but ṣe rí àwọn yẹyẹ britain tó jẹ́ pé wọn ò mú àwọn fúnra wọn gan tó jẹ́ pé bábí àlà ni wọn àṣírí ààbò tó wọn ní integrity kankan ẹ máa rí wọn tó máa worship wọn àwọn náà lè rí ìsìn tó ń type sí comment section tó ń ṣe rádaràda ẹ kó sì dànù ẹ lọ máa worship Yomi yín kẹ kó sì lọ Yomi is a gamer. Yomi ìsọgbágbá fi ìgbágbá bí ọ̀rọ̀ Láti ti sọ ó ti sọ tán Láti fúnra rẹ̀ ọ̀gbágbá fi ìgbágbá ó mọ̀ pé Yomi ń gbá public òun náà ń tẹ̀wọ́ pé torí gẹ́ẹ̀nì tó ń rí lára Yomi òun náà dẹ̀ ń bá Yomi gba donation ó ń bá Yomi gba donation ni ó ń lo platform ẹ̀ ó fi ń gba donation fún Yomi. Ìgbà tó wá yá tí trailer gba àárín wọn ó tú àṣírí bí trailer ṣe gba àárín wọn àti Karimo gbà yẹn tó tú àṣírí before kó tú àṣírí ó mọ̀ pé Karimo ọ̀gbẹ́ni ti dání o but torí pé ó fi Karimo ó fi boost the platform ẹ̀ ó fi ṣe kinní kan ó fi ṣe gbogbo ẹ̀ òun náà ló ṣe pàṣípàṣì Karimo ló ń pàṣípàṣì Karimo so àti Yomi àti Láti o irú ìró ń borùn so kí lẹ fẹ́ máa sọ fún mi ẹ wo ẹ ṣe jàre mà ẹ ṣe mà God bless you mà ẹ jẹ́ fẹ́ lòmí láàyè kan sọ̀rọ̀. Mọ̀mí Comfy àti gbogbo ilé mo fẹ́ change topic ẹ má bínú èmi fẹ́ change topic ni o the host the panelists and everyone on the panel. Mo rí comment.
election is nearby. Ọwọ́ àwọn opposition dẹ̀ ní fídíò bí wọ́n ṣe pa Mohbad ọwọ́ wọn ló wà. Wọ́n yẹ sọ fún wa tẹ́lẹ̀. So this time around, àwọn opposition wọn ní pẹ́ release video yẹn. Torí wọ́n fẹ́ lò fún 2027 election. So ẹ sáà di a máa wòran lọ. Mọ̀mí Comfy, you read one letter that was served or that was purportedly served on our lawyer Wummi. Mi wá gbọ́ ìbẹ̀rẹ̀ lẹ́tà yẹn dáadáa. Torí ó dàbí pé ìbẹ̀rẹ̀ lẹ́tà yẹn ń fa problem fún àwọn amukun mẹ́kọ̀ọ́. I think the person who read it out said he has acknowledgement copy. Bóyá tí mo gbọ́ nìyẹn. Is it acknowledgement or acknowledge copy? Torí ó dàbí òyìnbó yẹn ń da àwọn followers ẹ̀ láàmú. Kò yé mi. Bí ti báwo. Ẹ bá ń play again. Ṣé acknowledgement ló ní ni àbí acknowledge copy? Bóyá kẹ́ ẹ bá play dáadáa. Ṣé barrister Ògúngbè? Rárá. Olóyìnbó. Okay. Olóyìnbó. Ẹ bá ń play dáadáa. Torí ó dàbí àwọn tó ń gbọ́ wọn ò mọ̀ yàtọ̀ nù acknowledgement copy àti acknowledge copy. Bóyá bí tí wàhálà ti dé nìyẹn. Mo fẹ́ gbọ́ àárín yẹn dáadáa. Okay. Adájọ́ máa yẹ ẹjọ́ ní wọ́n mi létí òwe yẹn. This is the Àbí adájọ́ máa yẹ ẹjọ́ ní wọ́n mi létí òwe yẹn. Àbí tó bá sọ̀rọ̀ ká gbà á gbọ́ àbí tó bá dájọ́ àbẹ. Write this letter to you as follows. And the title is Broadcast. The letter reads. So the letter is to Ogungbe and Ogungbe attorneys. 8 Strachan Street, first floor, Lagos. Checking very lots of We can all analyze this. Ẹ̀rẹ́ ló ti sọ̀rọ̀ ń pa àwọn òyìnbó ńláńlá yẹn. Bóyá acknowledgement ló dàbí mo gbọ́. Mi ò rò pé acknowledge copy ló sọ. The letter reads. So the letter is to Ogungbe and Ogungbe attorneys. 8 Strachan Street, first floor, Lagos Island, Lagos. Attention. Oladayo Ogungbe, Esquire. Dear sir, and the title is Broadcasting and Publication of Defamatory Words against Mrs. Wummi Cynthia Aloba. Demand for retraction and apology. We remain counsel to Mrs. Wummi Cynthia Aloba, widow of late music sensation Mohbad. Nígbà bí kó tó débí ló ti sọ̀rọ̀. I think it's before now. Bí tí mo fẹ́ gbọ́ àbí tó bá sọ̀rọ̀ ká gbà á gbọ́ àbí tó bá dájọ́ àbí tó bá sọ̀rọ̀ tó bá ṣe we should be able to give kudos to that person. I have an acknowledgement copy of the letter. Acknowledgement letter wà ń bẹ̀ lóòótọ́ o. Acknowledgement copy ló wà lọ́wọ́ ẹ. Ẹ mọ̀ fún àwọn tó dẹ̀ kú sórí pláfọ́ọ̀mù wọn ò mọ̀ yàtọ̀. Ẹ béèrè lọ́wọ́ wọn kí ni bó ń ṣe wà yẹn wọn ò mọ̀ yàtọ̀ láàrin acknowledgement copy and acknowledge copy.
ibi tó yìnbó tó kọ́kọ́ dàrú mọ́ wọn lọ́wọ́ nìyẹn. ẹni tó dẹ̀ ń ka gan ọ̀rọ̀ gan dàrú mọ́ gan lọ́wọ́ because while making reference to acknowledge pamọ́ ni tó wà lábẹ́ tébù ni that you are making reference to acknowledgement copy. Fúnyàn ní lẹ́tà rẹ̀ tí ń gba wọn tí fúnyàn lẹ́tà wọn tí ń gba acknowledgement. Wọ́n ti fúnyàn ọ̀tọ̀ níbi tí lẹ́tà wà ọ̀tọ̀ níbi tí acknowledgement rìn wá tí wọ́n ti wá ń kà fún wa. Àyíṣà. Ẹ má wọrí. Now they are interpreting it to mean that the lawyer has been served, he has received the letter, and they are now reading the letter that the lawyer acknowledged, and they call it acknowledgement copy. Gangan, àwọn ọlọ́pọlọ, ṣé wọn káwọ́ òtí ẹ̀ lọ sí. Nígbà téèyàn ní Extra-Year School, Extra-Year ló ní ètò tó tún wá lọ gbarú àwọn eléyìí as representative tó ní kó wọn represent òun. Acknowledgement copy ló ń kà fún wa. God bless you, Jedi Ishaq. Ẹ jẹ́ ó pọ̀ tí màá point out to you. Mo kàn ra betí gbọ́ ni mi ò tiẹ̀ pay attention lọ títí. Nígbà tó nu content tó ń kà jáde, ó náà béèrè lọ́wọ́ bàbá wípé bàbá ní alọ́ba báwo. We only did introduction. Ẹ jọ̀ọ́, how does that affect the DNA matter in court? To me, the matter is prejudice. How does the matter of introduction, like I say, how does that affect the decision of or whatever the matter is in court? Ìgbà tí bàbá ń sọ̀rọ̀ yẹn, is Baba talking about the matter in court or is talking about the general matter? Because there have been general matter. There have been issues that surround the plight of his son. So how does that concern the subject matter in court? The subject matter in court is DNA. The subject matter in court is Liam. The subject matter in court is not introduction. The subject matter in court is Owo Baba Liam. Àbí Owo Mohbad. Ẹ̀yin lẹ pè bàbá rẹ̀, àbí Owo Mohbad. Táwọn kan fẹ́ substitute ara wọn lé lórí. That is the subject matter in court. Another subject matter in court ni pé ẹ ló bully yín. Ṣebí lẹ́yìn court kéèsì mẹ́ta yẹn mi ò tún rí kéèsì mi tó wà ní court. How is that related to introduction as a subject matter in court? Ẹ jọ̀ọ́, ṣé court máa fẹ́ tí wọ́n kò fẹ́ rule lórí introduction ni? Court ló máa ní kí bàbá accept ìyàwó wọn ni. Court ló máa ní kí bí alọ́ba wà accept ẹ̀ pé àwọn oúnjẹ́yàwó fáwọn ni. And you said not to comment, the lawyer is not supposed to comment on the matter. Tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe kúrò nínú kóòtù ni lọ́ọ̀yà yẹn ti gbẹnu sí máìkì. Bẹ́ẹ̀ ṣe ń kúrò ní kóòtù ni lọ́ọ̀yà yẹn ti gbẹnu sí máìkì. Gbogbo tí lọ́ọ̀yà yẹn wá sọ yẹn, ṣé ẹjọ́ sọ̀rọ̀ júìsì ni kò sọ judáìsì ni ọ̀rọ̀ júìsì làwọn sọ ń tiwọn ni. Sọ́bjúdìsì náà kò tiwa. Sọ́bjúdìsì ń tiwa. Ṣé júìsì ni tiwọn táwọn sọ ni? Nígbà tí tiwa jẹ́jọ́ júìsì, ṣé tiwọn júìsì ni? Tony, the man is not serious, he is not ready for this. Òun gangan ló sọ̀rọ̀ lórí subject matter in court. Wọ́n ṣe kúrò. Post judice ní tiwa o. Post judice ó ní tiwa. Bàbá dẹ̀ ni pé nǹkan fẹ́ ṣe tẹ́lẹ̀ ni pé kákan gbé rìsọ́ọ̀tì wá ni. Nígbà téèyàn bá mú cancer center tó pè ní DNA center. Is it not common sense to ask what kind of result do they want to bring from that cancer center? How does that affect the judge in court? Ọwọ́ náà bully judge. Ó náà parọ́ mọ́ judge. Ṣé bàbá ti dárúkọ judge ni?
Bí bàbá àti lọ́ọ̀yà sọ ni pé àwọn trust judge o ṣùgbọ́n àwọn trust official Lagos State bíi welfare officer tán ni ó lọ mú DNA center wà láàbúrọ̀dù tí ó ṣe tissue base ṣe bí lọ́ọ̀yà yín náà ni wọ́n play ẹ̀ fún sí tó ní tissue base làwọn agree lé lórí. Ó ṣe wá jẹ́ pé lẹ́yìn ìgbà yẹn ni wọ́n wá gbẹnu sí máìkì tó ní that tissue base is not going to be possible, is not going to be this, is not going to be that. Ẹ jọ̀ọ́ níbo ni welfare officer ṣe wá dẹmọ́ judge? Bàbá ò accuse court, Bàbá ò accuse judge. Bàbá is only saying he's only fighting or demanding for his right in court. Ìyẹn ṣe wá di bully. Ìyẹn ṣe jọ̀rọ̀ bully. Ó lọ wo bí àwọn SAN Fálànà ṣe máa gbẹnu sí máìkì tán bá kúrò ní kóòtù ni. Wọ́n tún lọ Chinese tán lọ grant interview. It has nothing to do with the moment you don't lie against what actually happened in court. Tó o bá parọ́ tó ṣẹlẹ̀ ní kóòtù, tó o bá lọ, tó o bá parọ́ mọ́ adájọ́ àbò parọ́ mọ́ tó ṣẹlẹ̀ ní kóòtù. Ìgbà yẹn ló ti cross line. But if they ask you about what happened in court, you have a right. But you are not going into the bàbá sọ̀rọ̀ sí wípé àbí ṣe lọ́ọ̀yà bàbá sì tó sọ̀rọ̀ nípa DNA wọ́n sọ̀rọ̀ ní tó ṣẹlẹ̀ bísínẹ́sì tí wọ́n dìlì ní kóòtù ni kò rúùlù lórí kò overtake decision judge. Ó ń béèrè common sense question ní now tẹ́yìn ò délé answer. Now ẹ̀yin lẹ confam fún wa sí wípé lọ́ọ̀yà Kàbírù kan ló fún yín ní lẹ́tà kẹ́ ẹ wá kà síta láì tí ìjẹ́ pé wọ́n ti sáàfù lọ́ọ̀yà kẹ́ ẹ dẹ̀ wá fi búlì lọ́ọ̀yà tiwa. Ẹ̀yin lẹ confam ẹ tún dárúkọ lọ́ọ̀yà yẹn gẹ́. You even mention the name of the lawyer that wrote the letter and gave you acknowledgement copy. The copy that should go to our lawyer is now in your hand as a DHL àbí kán ń pè DHL náà ní. Wọ́n pè yẹn Pythagoras kò ní jẹ́ Korea ẹbí Korea company náà ní Pythagoras company àbí ní ìmọ̀ orúkọ yẹn ń dàrú mọ́ mi lọ́wọ́ ni o. Èmi rò pé àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn bí orúkọ akígbe-mọ́rù ni tán fún lẹ́tà ó lọ láago kán fún àwọn tí máa ń kéré o àwọn akígbe-márù náà ń pè wọ́n akígbe-márù fọba. Because tí wọ́n fi lè fún yàn ní acknowledgement copy pé kó wá kà jáde lẹ́tà tá a fẹ́ lọ fún lọ́ọ̀yà wọn rèé o báwa kà jáde o tó wá fi ń búlì lọ́ọ̀yà tiwa. Ẹ jọ ṣé kí ló tún wá kí la tún need the evidence. In fact, I like the response of the lawyer. But Mr. Ishak, before you can have an acknowledgement copy of a letter, you must have dispatched the original. One day and any other sign a original there for any acknowledgement copy. Is that acknowledgement copy yẹn tí lọ́ọ̀yà wa bá ti but our lawyer has not received it. Acknowledgement copy yẹn tí lọ́ọ̀yà wa bá ti gbà á tó ti sign ẹ̀ ó ti di acknowledged copy. But now wọ́n ní láti gbé fún akígbe-márù. Ẹ mọ̀ pé Korea company tí wọ́n gbé fún ló kà síta yìí. Korea company yẹn sọ wípé èmi náà gbé fún is in transit o mo ń gbé lọ o ṣùgbọ́n ẹ wá wo content yẹn torí pé wọ́n sì ilé ẹ̀. Lọ́ọ̀yà yẹn gbé fún ni pé kà sí gbogbo àgbáyé iṣẹ́ tán ràn ní èmi ò mọ lọ́ọ̀yà yẹn o wọ́n sà ní lọ́ọ̀yà Kàbírù kan bá a búlì wọn kan tó lọ deliver ẹ̀. Pythagoras ni o lọ́ọ̀yà Pythagoras. Korea okay lọ́ọ̀fẹ́ mi yẹn ní Pythagoras èmi rò pé DHL company ní. Rárá o online Pythagoras lọ́ọ̀fẹ́. Ẹ bá gbọ́ owó kìíní kan òun ló ka òun náà ni letter from Pythagoras to Pythagoras for the Pythagoras. Ẹ wá wo bí quote and unquote open quote and close quote. Ló wà lọ́wọ́ ẹ̀. Tendency. Ibi títí ń close and unclose yẹn ló ti ẹ̀ fọ́ lè sí mi jù. Òní ń ka ọ̀rọ̀ ẹnu ẹ̀ àwọn náà make statement.
make statement when dem pe quote and unquote ẹ wá náà sọ wípé Mohbad was murdered ẹjọ ṣé yẹn wá jẹ́ ṣé Mohbad was murdered yẹn ẹjọ bóun yẹn ṣe kan anybody ṣé yẹn ò believe lẹ sọ wípé ó ní the kid nigger industry god ebi yìí náà tọ́ ẹni lẹ kọ́kọ́ sọ gan pé he was murdered ẹni the kid nigger kí ni túmọ̀ ẹ̀ he was murdered ìtumọ̀ ẹ̀ náà nìyẹn náà sọfọ ọ̀rọ̀ rí kú ni àbí torí pé ìyá ẹ pé ẹ ló ń sùn sójú oorun lọ́gbà lọ ni nígbà tábọ́sẹ̀ dé pé tẹ́ ẹni ń sùn lọ́wọ́ ń sùn kàdímọ́ náà pé ẹni ń sùn sójú ojú oorun lọ́gbà lọ ni lẹ́tà là ń gbọ́ pé wọ́n fún lábẹ́rẹ́ lẹ́gbà là ń gbọ́ pé ẹ̀fẹ́ mọ́kẹ́jẹ̀ lẹ́gbà là ń gbọ́ ìbílẹ̀ profusely lẹ́gbà là ń gbọ́ wípé wọ́n kan lọ́rùn sínú pósí ṣé bọ́dọ̀ yín náà lẹ sọ pé bàbá lọ́ra pósí tó kọ́ mọ́ ẹ̀ lọ́rùn síbẹ̀ ṣé wọn wá ṣé ẹni tó bá pé he was murdered tó jayò pa ni. Mr. Isaac ẹ mọ̀ pé yes sir ṣé ẹ mọ̀ pé this is the first time ever tí a lawyer or a barrister máa wà bold enough láti sọ ọ̀rọ̀ yìí síta pé this guy was murdered ṣé mọ̀ first time tá a máa rí ẹni tó bold láti jáde sọ̀rọ̀ yẹn nìyẹn olójẹ́ kó dàbí pé pain náà fi gún wọn lára. nǹkan tó fà ní wípé lọ́ọ̀yà ta ní sìn ọmọ oko ni lọ́ọ̀yà ta ní tẹ́lẹ̀ ọmọ èkó ni high court làwọn tí máa ń declare murder èèyàn gbọ́dọ̀ pé murder ní corona èèwọ̀ ni o èèyàn lè gbọ́dọ̀ pé murder ní magistrate court èèwọ̀ ni o high court nìkan wọ́n ti lè pe murder ní corona general shark èèwọ̀ ni o padà ni wọ́n lè pè ní bẹ́ẹ̀ wọ́n lè pe murder vengeance general vengeance powder nígbà tí wọ́n declare ìyá Mohbad wọ́n ní ó fi powder ó fi rajú fẹ́rẹ́fẹ́ very beautiful woman powder náà máa ń declare ní corona murder náà máa ń declare ní high court ìní lọ́ọ̀yà àtàná fi sọ pé we go to high court we go to high court. ẹ̀kọ́ àgbà ẹ̀kọ́ ọgbọ́n. sẹ́nà ọ̀pẹ mọ́tò tí ó gbé wa dé high court ọ̀nà yẹn mà dín ọ̀nà high court mà dín àti ìdébẹ̀ látijọ́ yìí ìdébẹ̀ látijọ́ yìí mọ́tò tí wọ́n dẹ̀ kó wa sí nìyí. high court lówó òkè olówó òkè gbòòrò high court lówó òkè corona court lóhùn ilẹ̀ ní àwọn ìṣètò. ẹ wo pọ́ìntì tí lọ́ọ̀yà wa mú jáde ẹ wá ń kọ́lọ̀ ẹ̀ ń fún ní interpretation tó wù yín ẹ wá ní quote and unquote Mohbad was murdered níbo ló ti wá sọ pé ìyẹn lẹ pa ó ní he was murdered wọ́n dẹ̀ tó ń sọ̀rọ̀ wípé wọ́n lè ń já lọ́ba ó ní alọ́ba báwo torí bàbá tó jó lórí ẹbí alọ́ba ń wọ́ndà pé òun ọ̀sánwó dáórì nígbà wo làwọn gbé débẹ̀ ẹ̀yin náà dẹ̀ fẹnu ara yín sọ you said you and your nigger just want to be cool you are not interested in even marriage you just want to be níbo ló wá interested in marriage bàbá tí dem push ní láti jọ tẹ ẹ̀yin náà lè accuse o ẹni ìsọlẹ bàbá that even made us to do the intro engagement bàbá yẹn dẹ̀ withdraw gbogbo to support ẹ lórí intro engagement ẹ̀yin kúkú ní tẹ́lẹ̀ ẹni you are not interested you just want to be gbogbo bá ti ń wo àkáǹtì ya yín tílẹ̀ ẹ̀pẹ́ dẹ̀ ń disappear tẹ́lẹ̀ kó gbogbo ilé tó jẹ́ kó pamọ́ password ọwọ́ yín lọ́wọ́ kí mọ́tò ọwọ́ yín lọ́wọ́ ẹ̀yin lẹ́ gbogbo ẹ̀ ọwọ́ yín lọ́wọ́ ẹjọ́ kí wọ́n ní bàbá tó bí ọmọ kí ló lè rò tí ò rí sọ ibi tá mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àfẹ́sì nìyẹn gbogbo attention diversion attack from anywhere. wọ́n gbé ìtọ́ fún bàbá ọmọ náà òkú ni wọ́n gbé fún bàbá ọmọ òkú Mohbad náà gbé lọ́wọ́ ń tẹ̀. wọ́n gbé fún wọn bá tó ránṣẹ́ wọ́n ní ọlọ́ọ̀rọ̀ wọ́n tún ní ọmọ gbé lọ ọ̀dọ̀ ọlọ́pàá láì fún ní dọ́kúmẹ́ǹtì tí ó fi gbé lọ tí ó fi ṣèrìn rẹ̀ wọ́n sàní ọmọ rìn lọ ní ó tún rìn dé Kòròdú wọ́n lọ ṣubítù wọ́n ní ó máa lọ bàbá sàárín kiri náà ni ó tún kúrò lọ ṣubítù tàwọn tó ní só ti lọ wọ́n ní ẹgbẹ́ wọnú ilé káwẹ̀ fún bàbá ò tún mọ̀ bàbá tún sọ wípé they did not even allow can you believe that Mohbad slept outside ẹ̀dẹ̀ tán bàbá ẹ̀dẹ̀ tó ń gbọ́ tí bàbá yẹn sọ pé he slept outside ẹ̀dẹ̀ sọ pé dádì ẹ má sọ bẹ́ẹ̀ yẹn mọ́ wa padà gbé wọ́bẹ̀ o
bàbá yẹn ò tún mọ̀ pé ẹ tún bribe torí pò ń gangan lẹ fẹ́ dà láàmú kí ni reason nígbà tẹ́ ẹ mọ̀ pé gbé ọmọ yẹn wọbẹ̀ tẹ́ fi wẹ̀ lítà kí ló dé tí information yẹn ò dọ́wọ́ bàbá but because ẹ ṣáà fẹ́ fi sí àyè ìpọ́njú so that ó bú máa pọ́n torí pé gbogbo tó wà lára ẹ̀ gbogbo tension anger everything tó wà lára ẹ̀ tẹ́ ẹ mọ̀ pé orí ẹ̀ ò lè pín táàmù yẹn tó ń wò kú ọmọ ẹ̀ lẹ̀ tẹ́ ẹ gbé yọ̀ sí tẹ́ ẹ ti ẹ̀ ń bá ọmọ ẹ̀ kó tó débẹ̀ ẹ̀dẹ̀ pọ́n lójú ẹ tó rò pé owó tẹ́ fẹ́ kìbọ̀ lápò ẹ rò pé yẹn yóò mú kó speed wọ́n wá ló fẹ́ sunmọ́ lóru nígbà tẹ́yìn kó 2 million fún tí 2 million gbà káàntì ẹ̀ rí ẹ ti mọ gbogbo story ẹ̀ pé bàbá yẹn o nígbà wà láyé kẹ́ ìlú lọ́mọ ẹ̀ fún àkáǹtì wa lówó wà o àwa là manage everything o bẹ́ẹ̀ bá fún 2 million nítorí rí ọ́ dàrú ni ó lè ní nísìn gan ló ń ṣe bàbá tó wá gbìyànjú ó tún fẹsẹ̀ òfin tó síbẹ̀síbẹ̀ nǹkan ìbò ló end up sí gbogbo táwa rí rèé tẹ́yìn wá sọ di Pythagoras ó kè ṣe Pythagoras ni èmi náà pé pẹ́ńtó ẹ ṣáà má bínú bó bá dọ̀la ẹ béèrè lọ́wọ́ wọn pé tó bá ti dọ̀la ẹ béèrè lọ́wọ́ wọn pé ṣé acknowledgement copy só ti di acknowledge copy náà pé só ti wá wà acknowledge by our lawyer ṣé wọ́n ti deliver ẹ̀ àbọ̀ ṣì wà lórí ìrìn ni ẹ gbogbo àti wọ́n ti ka lẹ́tà o ẹ gbogbo àti lọ́ọ̀yà wá reply o àwa àmọ̀ bóyá wọ́n ti deliver ẹ o tí wọ́n dẹ̀ stamp ẹ o lọ́ọ̀yà tó wá gbélé wọn lọ́wọ́ kan wá kà síta tó jẹ́ pé channel tó fi ní kan ti rò ó nìyẹn tán bá dọ́dọ̀ NBA wọ́n sọ tán fẹ́ achieve by giving such a person that has bullied the man that has been bullying our own lawyer before now on a platform where they always attack Baba, attack everybody that is supporting justice for Mohbad. Ibẹ̀ náà ti wá gbé lẹ́tà pé lẹ́tà tí wọ́n address sí lọ́ọ̀yà ti wá ethics tó wá cover ẹ̀ lọ́ọ̀yà tó release ẹ̀ acknowledgement copy ni o it's not a copy that is meant for the public o mo mọ reason tí mo ń sọ o acknowledgement copy ó mì pé bí wọ́n ṣe kọ́ báyìí kó tẹ̀ tó fi lé yẹ̀rọ ara lọ́wọ́ ni wọ́n ti fi lé àwọn ọ̀tá lọ́wọ́ tí wọ́n ní kí wọ́n máa fi bú lọ́ọ̀yà wa kí wọ́n dẹ̀ máa fi bú bàbá ìtumọ̀ ẹ̀ nìyẹn nínú òfin acknowledgement copy ni kìí ṣe acknowledge copy ẹ ti gbé kúrò ẹ ti gbé data ẹ ti gbé débi tí ń lọ and it is the exact copy tẹ́ fẹ́ fún ẹ jẹ́ ń bá wọn tú délẹ̀ exact copy tí wọ́n fẹ́ fún lọ́ọ̀yà wa ní àkọ́kọ́ mú lọ ojúbọ níbi tí wọ́n ti wá ń ṣépè lé lórí tí wọ́n ti fi ń búlì lọ́ọ̀yà wa wọ́n tó wá ń tún ẹ̀wò bọ́n ṣe àdírẹ́sì lọ́ọ̀yà wa ń bẹ̀ ẹni tí ò ní ẹ̀lì lọ́wọ́ ní àdírẹ́sì LLB nínú àdírẹ́sì barrister in this manner in tó wá sọ wípé kí lọ́ọ̀yà ó disgrace lọ́ọ̀yà ẹgbẹ́ ẹ̀ báyìí ẹ sọ nígbà tá a bá délé ẹjọ́ alẹ́ ń kó bára yín ni tí ìmọ̀ bá yín tọwọ́ bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni lọ́ọ̀yà yín tó gbé fún yín pé kẹ́ ẹ kà síta tó ní kẹ́ ẹ tó wá fi búlì lọ́ọ̀yà wa ẹ mọ kọ́mẹ́ǹtì níjọ́ tẹ́ ń kà síta ṣé wọ́n ń praise lọ́ọ̀yà wa lọ́ndẹ̀ ẹ mọ iye èpè ẹ mọ iye ọ̀rọ̀ olúburúkú tẹ́ ń sọ sí lọ́ọ̀yà wa gbogbo ẹ̀ ló ti wà lákọọ́lẹ̀ gbogbo statement bẹ́ẹ̀ ṣe ń kà lọ́wọ́ gbogbo side talk side comment tẹ́ ń make yẹn NBA ó rí wọ́n fi ti gbọ́ mo ti mú alájà ẹ káàbọ̀ ẹ ti mú ṣé Pythagoras lẹ mú. Pythagoras, you are educated now. How can you fall for this kind of thing? You are now the one reading acknowledgement copy. Acknowledgement copy ló pé o. Acknowledgement copy ló pé o. Lọ́yà wá sì tètè jáde mo láì bó tètè jáde yẹn. Èmi ò tí ì rí o. Lọ́yà wa nobody has acknowledged anything o. Acknowledgement copy tẹ wá ń kà síta tẹ fi ń bú lọ́yà wa. Tẹ fi ń bú lọ́yà wa. Kó tó di ọwọ́ ẹ̀ the exact copy. The copy that is supposed to be to our lawyer. A letter that is supposed to be between lawyer to lawyer. A letter that was even ẹ tó sọ fún ṣe address yẹ.
ẹ tún kà síta ṣé ẹ̀ka àdírẹ́sì lọ́ọ̀yà wa mọ́ ṣé ìsìnkú ẹ̀ka àdírẹ́sì ẹ̀ mọ́ gbogbo ẹ̀ náà la máa àdírẹ́sì wájú òfin òkúgbè lẹ́pẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ́yìn fi dá lálẹ́ gàràgà òkúgbè gbogbo wa you face the law after that we now write to barrister rárá for the first time you are on the hot seat you now know that we have a lawyer. You now know that we have a lawyer. Lawyer ti wá ń sìn láti magistrate láti customary court gan ní ti ń pariwo mọ́dà. Òun ò dúró dé high court. Àwọn lọ́ọ̀yà tàná powder là ń gbọ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ làwọn ọmọ lẹ́tà akọ sí. Wọ́n fẹ́ gbowó lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àwọn lọ́ọ̀yà wà àná. Gbogbo ibi tó wó ti jáde. Ẹ wo lọ́ọ̀yà eléyìí. Ṣé lọ́ọ̀yà ilé ìsọpọ̀ ló mú DNA center wá rántí lọ́ọ̀yà wa àná ni àwọn iná ń wo íńtánẹ́ẹ̀tì káàkiri tí ń wá autopsy and pathologist kiri lọ́ọ̀yà ilé yìí ni pé I was even asking them are you sure this center can do this in fact ó tún sọ pé àwọn tó wà nínú justice for Mohbad yóò trust wa to the extent pé ó ní I never even believe that they can àwọn opposition lè they can descend so low. Ó nígbà táwọn ẹ̀yin tẹ́ ń ṣe justice for Mohbad tẹ́ káràmásìkì tẹ́ ń sọ pé let's go again let's do it ó lóun tó ń dáùtù ó lóun wá shock òun wà disappointed òun wà ashamed òun was surprised that they could go that route. Lọ́ọ̀yà Ògúngbè òmọ̀pá àti ṣiṣẹ́ jìnnà tẹ́lẹ̀ ni àti scatter alẹ̀ gan àti rìn gan àwọn tó sórí lórí ìkànnì wọ́n ti train àwọn èèyàn lórí ọ̀rọ̀ Mohbad wọ́n ti train àwọn èèyàn to become lawyer. Àwọn èèyàn ti dọlọ́pàá tán investigate kéèsì ó lójú kéèsì tí mọ́dà tí wọ́n gbé lórí ìkànnì táwọn èèyàn ní tú bẹ́lẹ́bẹ́lẹ́bẹ́lẹ́. Mohbad kọ́ wa lẹ́kọ̀ọ́ gan Mohbad university la lọ ní alọ́ba street ibẹ̀ ní alọ́ba gbogbo wa dẹ̀ ti lórí certificate gbogbo wa ní ìsìn alọ́ba ló wà ń bẹ gbogbo wa ti dá lọ́ba. So lọ́ọ̀yà ilé yìí òwò after kó máa wá ibo ni wọ́n ti ṣe center kó wá rẹ̀ ní I will give you invoice I will bring my invoice èyí gbàdúgbò invoice ẹ gbàdúgbò my appearance fees. Àwọn lọ́ọ̀yà wọ́n dẹ̀ ní human rights activists làwọn àwọn lecture ń wo súrí àwọn can do this and that ẹ wá òbí tí gbogbo ẹ̀ já mọ́ ẹ wá ń lé pè ní kiri ẹ̀ẹ́dẹ̀ yọjú lé ẹjọ́ ẹ wà gbá wọn mọ̀dì sí lẹ́yìn ẹ pé wọ́n lọ àwọn ni wọ́n mọ yọjú síbi tí wọ́n ti ń sọ̀rọ̀ mọ́dà ẹ̀ẹ́dẹ̀fẹ́ tí ó ṣe ẹ̀tún wá ń dàrú ẹ̀tún ń da gbogbo ẹ̀rú látẹ̀yìn ẹ̀ tó bá nínú alọ́ba ò ní dùn inú wọn ò ní dùn ẹ̀ tó bá nínú wa ò ní dùn inú rẹ̀ ò ní dùn ẹ̀ tó bá lòun ó dènà dé Ògúngbè ẹ̀ tó bá lòun máa dènà dé Ògúngbè ẹni yẹn yóò rù nǹkan o ẹbẹ ti gbé ẹsẹ ń ta lẹ́tà nísìn ṣiṣẹ́ ti bá yín tí ẹ bá ṣe pé ẹ ní substance ẹ ní no finance mi ò rí bí téèyàn ti ń kọ lẹ́tà sí ní ẹ̀ tí kọ́ wá ń brag lórí kíní pé a ti kọ lẹ́tà o ẹ wá bá wa kà o ẹ dẹ̀ lẹ́ kàwé ojú rẹ̀ ń dà mí tì fún yín kò sí ìwà pé ẹ gba iléèwé kọjá lára yín wọ́n gbé lẹ́tà lé yín lọ́wọ́ wọ́n á ń pariwo wọ́n á ń hó yes bó ṣe máa rí nìyẹn ẹ máa bẹ́tò lọ acknowledgement acknowledge ẹ máa bẹ́tò lọ. Thank you, Sister Ishak. Thank you so much. God bless you, sir. Sir. Ta ló tún fẹ́ bá wa sọ̀rọ̀? Ẹnìkan ni prophetess. On a straight line náà ni o. On a straight line ni. Ẹ kálẹ́ o. Ẹ rà mà. Yes. Ẹ pẹ̀lẹ́ oníṣọ́bẹ̀ bí ṣe wá pa. Báwo ni bọ́dì? Ṣé wà pa? Bọ́dì mẹ́wàá kan pé kọ́kọ́ ṣe ní o. It is well. Èsì ṣe. Adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́. Wọ́n ní kọ́ńfì.
Ẹ kálẹ́ mà ẹ ra mà. Mo ṣínà ẹ kálẹ́ o. Ṣé wàá pẹ́ kújọ́ mẹ́ta? On a straight line. Ẹ kálẹ́ mà. Mọ́mí tí mo kì í. Ẹ jọ ń tọrọ lẹ́kẹ̀ẹ́ bí sẹ́fẹ́ béèrè kankan àárín òru kò yé mi mọ́ ni. Ẹ jọ ṣé àwọn madam kò fọ́ṣọ́ láwọn ò ṣe DNA mọ́ ni. Tọ́rọ̀ yẹn ò fẹ́ yé mi dáadáa ìdákọ̀ ẹ̀jọ̀. Rárá. Ẹ tí wọ́n lọ bọ́ sẹ̀dẹ̀ lórí búkúrẹ́sì. Kò tí ì sọ bẹ́ẹ̀. Ó kàn sọ pé kí bàbá Mohbad kó gbà sí kóòtù lẹ́nu kí bàbá Mohbad ṣe ti kóòtù nítorí ó ti mọ nǹkan táwọn fẹ́ ṣe. Bàbá Mohbad dẹ̀ ni pé àwọn ò lè gbà sí kóòtù lẹ́nu wípé àwọn máa ṣe private DNA pé kọ́ compel Wùmí pé kó gbé ọmọ ìwà káwọn jọ mú appointment kan lè gba nǹkan lára kan gba specimen lára Liam. Mo wá lòun lè gbélé torí ti mọ̀ pé transparent DNA yẹn ó máa come out to be transparent. Wọ́n dẹ̀ máa ṣe abroad. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn wọ́n fẹ́ lo ìyá Mohbad. Ọ̀pọ̀lú ọmọ tí ò lọ́pọlọ kankan ọmọ lórí ààbò mọ́ ìwé orí ẹ̀ ò pé rárá. Àwọn adviser ẹ̀wọ̀n ti ẹ̀ sọ fún pé ó kàn lanu gbàgbọ́ ó sọ̀rọ̀ ní kò mọ̀ páwọn tó mọ̀rọ̀ gbọ̀ngbọ̀. Tí wọ́n ṣe DNA ló lè jẹ́ ìjọ̀rọ̀ tó wà lẹ́yìn kọ́. Wọ́n ti mú bàbá yẹn ní mugun àti pé Wùmí ó ti rí bàbá yẹn fi gan. Ọlọ́pàá bàbá yẹn dẹ̀ fàmọ́ra pé ìyàwó ọmọ mi náà ni òun fa gbogbo dọ̀tí. Báyìí pẹ́gbà tí Mohbad ti ń ké kó tó kú ní gbogbo àwòrán àwọn àṣírí báyìí ló tún ti wá tún sọ́wọ́ gbogbo àwọn àgbáyé tá a dúró bí abiyamọ lẹ́ni. Ó ṣeé ṣe gan kọ́mọ yẹn má padà wá rí kú yẹn. Ibi tẹ́mi ti rí sí gbogbo ẹ̀ tí ń wọ́ wá náà ni. Ó ṣe wà yẹn ikú Mohbad tọ́lọ́run bá filẹ̀ fún wọn, wọ́n máa tọwọ́ ba ayé ẹ̀, wọ́n máa ba ayé ẹ̀ jẹ ni. Transformer tó mú wọn bá rí wọ́n ti bá yẹ́ náà kan tó padà nù. Wọ́n bá jẹ́ because tó bá bá jẹ́ ni brain ẹ̀ kò ní máa connect. Ó mọ nǹkan tó ń ṣe. Tó bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ ìṣẹ́jú mélòó ni ìyá ẹ̀ wọnú láìpẹ́ tí ó fi kú yẹn. Tó bá ṣe díẹ̀ tó bá lu ọdún kan mọ́ tí Abọ́sẹ̀lẹ̀ fi wà nú láìpẹ́ yẹn ẹ máa rí bọ̀bọ̀ yẹn ẹ bá ké. Ọlọ́run fàyè gbà wọ́n kọ́ lè ta ni nígbà tí nísìnyí inú òkùnkùn kan lọ́wọ́ transformer èèyàn kan tó múná wọn bá kí ìwọ̀n kan lọ ta ẹ̀. Àwọn olùsí. Olùsí làwọn eléyìí tó fi kú ọmọ lọ́rọ̀. Ó máa ṣẹ̀sín láti ayé ẹ̀. Ó máa ṣẹ̀sín ẹ̀sìn gidi. Ṣé ẹ̀sìn mi ṣì wà tó ṣì máa ṣe lẹ́yìn eléyìí tó ṣe? Ó máa tún ṣe. Ẹ̀dọ́gbọ́n máa jẹ poison bẹ̀ tó ṣẹ̀sìn already. Poison ló no peace for the wicked. Poison ló máa ṣẹ̀sìn already. Mohbad tó máa wù ọ̀dájú fún un. Tó máa rí gòsì Mohbad báyìí tó máa ya wèrè. Wọ́n máa ya sọmọ rẹ̀ lọ́rùn lórí burúkú. Torí owó òun fún ẹ̀jẹ̀ ọmọ ẹ̀jẹ̀ láì ṣe pé ìyàwó ọmọ ẹ̀ bímọ wọ́n ní kó wá bá ẹ̀jẹ̀ bímọ. Aṣọ ẹ̀jẹ̀ bímọ gan àgbẹ̀ fún ìyá ọkọ mọ́. Àwa ya àgbẹ̀ bí àgbẹ̀ fún ìyá ọkọ mọ́. Ìyá ìyàwó la máa ń gbé fún sùn. Ọmọ tó bá lóun ò níyà. Màá ní kó sanwó fún ẹ̀yà alágbàfọ̀ ọ̀dọ̀ wa kán bá fọ́. Àgbàṣọ ẹ̀jẹ̀ gan fún ìyá ọkọ mọ́. Lórí burúkú lòṣì tó pẹ́ẹ́sì pé wọ́n tún pọ̀ mẹ́ wọ́n náà fàṣọ ẹ̀jẹ̀ bí tó ti gún ọmọ ẹ̀ pa. Lórí burúkú ọmọ Wùmí yẹn Ọlọ́run kí làló yẹ kó ti lọ máa ṣe lórí burúkú ọmọ tó ti yá payọ̀. Àdáyèjì. Mohbad ṣẹ̀yẹ nǹkan tí ìyá Mohbad dì mú mọ́ Mohbad lẹ́sẹ̀ ní 10 years ago sí mọ́mí. Ibi tó ti ṣẹ́ nìyẹn olórí burúkú aláyébàjẹ́ bí ẹni pé rání 10 years ago sí mọ́mí yẹn. Ọkùnrin tó bá tí ò bá tọ́jú ọmọ nìkan kọ́ ni ò ní jẹ wọn mọ́. Ẹ jẹ́ àbára wa sòtọ̀rọ̀. Àwọn obìnrin tá à ń bímọ lábẹ́ wa gan tá à ń jùlẹ̀ tá à ń pè é tó bá yẹ ọmọ àmọ̀ mi lọ́ọ́ bá róúnjẹ ọmọ yẹn jẹ iṣẹ́ tó ṣe lẹ̀ ló gbà yẹn.
ẹni tó bá ṣiṣẹ́ ọmọ ló ń jèrè ọmọ. Wọ́n máa sọ pé òbí Yorùbá ti sọ̀rọ̀ wọ́n ti pè wọ́n ti parí ẹ̀. Wọ́n ní òbí ni kò tó òun wo ni. Òun wo ni gángan nìyá ọmọ. Wọ́n ní agbára gbọ́mọjọ́ lọ́mọ mojú. Tẹ́ bá fájá lóúnjẹ lẹ́yìn tẹ́ fún lóúnjẹ lọ́la tó lówó ẹ̀ fún lóúnjẹ. Ẹ má jẹ́ parọ́ fún yẹn náà yín ló máa jókòó sí tó bá dọ̀tún náà. Ó yẹ lọ nìyẹn ìwọ bímọ tó bá ti lọ kó lè tẹ́jú ẹ̀. Ó mójú tọ́rọ̀ ọ̀bẹ. Ó sọ ọ́ bàbá ìyá tó ṣe. Àwọn olórí burúkú alágbàtọ́ Ìyábọ̀ onídìí pákéjì. Wọ́n ní máa bá wọn tọ́mọ nìyí. Àwọn àyàn ìyàwó rẹ̀, wọ́n àyàn kí àdúgbò, àwọn àti olórí burúkú. Àdéhùn òdìdí wọn máa padà báyé wọn jẹ́ náà. Yàmbá ìdùn ṣe abiyamọ. Tọ́ máa sọ pé abiyamọ. Mo gbé ìsọtọ́lọ́run fún wa láyé. Àwa kọ́ la ní láfọ̀ntọ́ ni. Ọlọ́run fún wa kàtọ́ ó dẹ̀ máa béèrè iṣẹ́ tá a ṣe lórí àwọn ọmọ yẹn gbogbo ẹ̀ la máa yìn káàtà lórí gbogbo iṣẹ́ tá a bá ṣe lórí ọmọ wa a máa ṣe. Olórí burúkú ẹ̀ tó fọmọ́lẹ̀ tó okó mi dùn wọ́n dì níbi tó lọ tó fi Mohbad sílẹ̀ tó lọ ń dókòwò lórí burúkú níbi tó wà. Ṣé irú ògo tí Mohbad wá gbé wáyé ṣé àwọn ọmọ yẹn ti ń lò báyìí? Wọ́n rí irú ẹ̀ lò. Ọkọ̀ tó fẹ́ rú wọn gan gbìyànjú ní ìmọ̀bi tó dá sí wọ́n yá nílà lójúdú àdìkú. Orin burúkú lò sí sábì àmọ́ yẹn. Wùmí àánú ẹ̀ ò ṣe mí. Olórí burúkú ọmọ ẹ̀. Ọmọ tí ìyá kọ́ sí bàbá kọ́ ọmọ pọ̀ bí ọ̀sán bọ́. Ìwà tó bá jẹ́ wọn náà máa tó béèrè lọ́wọ́ ìyá ẹ̀. Iye owó tó ná lákàntì Mohbad. Yóò fò. Ìyá tó bí ẹ. Lókè lóko látọmọdún 10. Olùṣọ́. Ẹ wo. Gbogbo ẹ̀ lọ díẹ̀ ní ká tiẹ̀ gbọ́ rìsọ́ọ̀tì mi. Wọ́n dẹ̀ lè rí bàbá yẹn fún. Nígbà tó ń jẹ́ pàápàá rẹ̀. Níbo tí láti ń ṣe yẹn. Ẹ̀ló tẹ́sí máikrófóònù inú ẹ̀sìn tó máa ṣe ló ń ṣe lọ́wọ́. Kò tí ì ṣẹlẹ́yà. Wọ́n wá pẹ̀lú. Thank you. Moshina Ekujometa Shewapa. Mama T, are you there? Ekalema. Yes, ma. Ekalema. Elema. Ọlọ́run á túbọ̀ dúró tì yín o. Àmín o. Àní firú ẹ̀gbá lórúkọ Jésù. Àmín o. Ẹ ṣé ma. Yes, ma. Mọ́mí prophetess. Okay. Ẹ jẹ́ kí mama ti sọ̀rọ̀. Mo kàn fẹ́ bá mama sọ̀rọ̀ díẹ̀. No, ẹ lè bá ọkọ̀ sọ́gà pé mama tó. Yeah, she can speak. Bí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ má bínú o, gbogbo lé mo kí yín o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, kò ń ṣe ẹni tó kò ń ṣọkùnrin nìkan ni ò ní jèrè ọmọ. Obìnrin tó bímọ náà tó gbélẹ̀ àbí tó ń ṣe rádaràda bí ìyá Mohbad yìí náà ò ní jẹ́ èrè ọmọ. Èèyàn tó yẹ tó ẹlòmíì gan ò ní jèrè ara ẹ̀. Ẹlòmíì ò ní jèrè ara ẹ̀. Torí gbogbo wa lájọ, gbogbo wa lójú wa là, gbogbo wa là. A ṣẹ̀ṣẹ̀ ní lọ́ọ̀yà ń sìn ni. Nígbà tó gbé the other one tó mú ẹ̀kẹ́ bíi ti kọ̀ǹkọ̀ tó gbé wá. Ọlọ́run ọlọ́jọ́ èlé tó máa sọ fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ owó wọn. Àwọn tó ń gbé fáìlì bàbá Mohbad sẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run àwọn màlẹ́kà tó ṣílẹ̀kùn ọjọ́ èlé tó lẹ̀ tún máa tì í lọ́wọ́lọ́wọ́ lápá bíi táwa wà yìí tó máa san fún wọn. A ṣẹ̀ṣẹ̀ ní lọ́ọ̀yà ń sìn ní. Mo wà surprise pé wọn ò tí ní kí àwọn aikila tó fi arrest àwọn èèyàn káàkiri kọ́ lọ gbé Dayọ̀ Ògúngbè ní ìmọ̀. Èmi fi ìbò yẹn kọ́ ti gbé ni. Tó nígbà tó sọ pé you should see my hand. Mi ìmọ̀ wọ́n tí wèrè ní. Ọ̀nà ìlì tó wáyé pé àwọn èèyàn máa ń ronú. Ó yẹ kí gbogbo wọn nínú fámìlì wọn kan ti pe ọmọ rí bọ́ yẹn gbọ́. Grandmother mi kò gbọ́ tó yẹn kó tó kú. Grandmother mi ò gbọ́ bá yẹn kó tó kú. Ó ti gbọ́ as in God. Ṣé rí Mohbad tó sọ wípé kò ní jèrè gbogbo láìfẹ́ ayé ẹ̀ ò ní nítumọ̀ tóun bá fi lè kú. Ọmọ yẹn náà òun gan fúnra ẹ̀ máa ti máa rò pé ká lóun nínú.
máa 20 okay ó dà kó máa 27. Interview tó ṣe gbẹ̀yẹ mo wò pé God báwo lọmọ ìṣeṣayé ẹ̀ báyìí greediness mo pàdé advert wèrè kan tó ní ẹ̀ òun ṣe launch another business mo wò pé ta ló ń dun ọmọdé inú tí diabetes dẹ̀ wà nínú ayé ẹ̀ báyìí tí wèrè lòun ṣẹ̀ṣẹ̀ launch business kan ni mo wò pé ṣé wèrè lọmọ yìí ni kò lóbi kò láyé even ìgbà tí Kàrímọ́ gan tó ń jẹ káàkiri nígbà tó ní òun ní second nurse tó ń jẹ káàkiri tó ń gbọ̀ngàn Kàrímọ́ gan ògbó tó yẹn Kàrímọ́ ẹ̀kọ́jọ́ ẹ̀ gbogbo wọn ṣe rí ẹ̀rọ bí àdúrà gan ṣe rí wọ́n ní wọ́n láwọn èèyàn ń pè ẹ́ olóhùn gbàgbọ́ ya wọ́n tó pè é ti dákẹ́ wọ́n pè é olóhùn gbàgbọ́ ya ṣé tó pè é ti dákẹ́ nǹkan kan tí mo kàn mọ́ nínú mọ́tẹ̀ẹ̀tì ni pé tó o bá ṣe nonsense tí ìtumọ̀ bá wọn ṣe nonsense pẹ̀lú every time bó ṣe rà ẹ́ bí ìyàwó Mohbad ṣe máa tẹnu gbọ́ bí ọwọ́ náà nìyẹn bó ṣe máa ṣe rádáadáa tẹ́lẹ̀ mi máa fi gbà náà nìyẹn Ọlọ́run dẹ̀ máa fọjọ́ ogbó kẹ torí mi máa ń gbàdúrà fọlọ́run fọjọ́ ogbó kẹ ayé ẹ̀ lè bàjẹ́. Wọ́n ti jẹ́ mi mọ̀ ni pé tó má ti wá ìyẹn lẹ́yìn gbogbo ẹni tí owó ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ gbogbo ẹni tí bàtà ẹ̀ aṣọ ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ gbogbo ẹ̀ ló máa gbà padà ó máa gbà nǹkan ẹ̀ lọ́wọ́ wọn tó bá wọlé lẹ́yìn ó máa gbà kò sí nǹkan kan àti àwọn tó ti ná fún èyí tí Ìyábọ̀ Òjó ná èyí tí wọ́n ń gbà káàkiri gbogbo tó fi ń ṣẹjọ́ tó fi ń ṣe ẹ máa support wa tó fi ń bribe káàkiri gbogbo ìṣẹ̀dá pàpàdátá ló máa gbowó ẹ̀ lọ́wọ́ wọn ẹyọ̀kan yẹn ṣọ́ ẹni tó bá yọ̀ǹda owó ẹ̀ fún nìkan ló máa lè ná èèyàn tó bá yọ̀ǹda owó yẹn fún nìkan ṣoṣo ló máa lè náwó yẹn bọ̀ tí ò bá ti yọ̀ǹda ẹ̀ fún ẹ kò síbi tẹ́ ẹ̀ lọ kò sí ìrántẹ́ fẹ́ fún ẹ̀ ṣe kẹ́ ẹ fi dá igba business sílẹ̀ ó máa wọlé ni. bó ṣe wà yẹn kò lè sọ pé òun kò kan mọ́ bó ṣe máa sọ pé òun mọ ìdí ìnìmọ̀ náà ṣe ń drag ẹ̀ tán ṣe jọ ń drag ẹ̀ bí apákan ẹ̀ níbọ̀ generator yìí wọn ò mọ bó ṣe máa sọ and thank God ipe wọ́n petition IG pé kọ́ tún kiri yẹn sí ìtìjú òní jẹ́ kó gbádùn wọn máa padà sí kéèsì yẹn again àwa gbogbo wa báyìí lájọ máa fojú sí torí gbogbo wa náà ti sọ di adájọ́ àgbà gbogbo wa la mọ bó ṣe ń lọ gbogbo wa la mọ bí tó yẹ ká sọ̀rọ̀ sí gbogbo wa la mọ bí tó yẹ kó sọ̀rọ̀ sí tó ń sọ̀rọ̀ sí because when you look at the way she's talking to that barrister Ògúngbè wàá máa wò pé kí ló wà nù ẹ̀mí ọmọ àwọn ló wà lẹ́yìn ẹ̀ náà ṣé lẹ́yà Kábírù elétí kákò yẹn náà àbáwọn dádì Liam lápá òkè lọ́hùn àbáwọn olórí ẹbí tó ń control Èkó fáwọn èèyàn mélòó ló ń fún ní liver yẹn because when you look at it èpè ti pọ̀ jù kò sóye má darí kan tó máa lò tí ó máa mú jẹ àwọn ìṣẹ̀dá kan wà tó yẹ pé tó máa sọ wọn ò gbọdọ̀ sọ tó máa sọ àbákúlaṣọ awo àwọn ìṣẹ̀dá kan wà tó yẹ pé omi ojú wọn ò gbọdọ̀ bọ́ sílẹ̀ àwọn ìṣẹ̀dá kan wà tó yẹ pé wọn ò gbọdọ̀ ṣe lásán lórí ọ̀rọ̀ ayé ẹ̀ ti bàjẹ́ so oríṣiríṣi èèyàn all over the world báwo ló yẹ fẹ́ wọ́n ní tí wọn bá ṣe oúnjẹ fún gbogbo J4M tàbá fẹ́ pọ́sítù ká má yìí o bọ̀ tí mo bá dáwọ́ jọ tá a bá sóúnjẹ fún wọn bí ìyá alájà ẹ̀kú wọn bí gbogbo fámìlì pọ̀ ní wọn pọ̀pọ̀ ẹ̀kú tá a bá sóúnjẹ fún gbogbo wọn wá jẹ́ ìgbà ẹ ti pọ̀ máa tán ẹ ti gbọ́dọ̀ yìí máa lọlẹ̀ bẹ́ẹ̀ kì í ṣàwa because somebody like me gan mo ti wà pissed off mo ti step back already tẹ́lẹ̀ kò kì í ṣàwa the spirit of Mohbad ni kò sí àwọn kan tó sì fẹ́ wà lórí ìkànnì the time yìí
street ọmọ yẹn ni tó wá kàn discover pé tó wá ti lọ break á kàn fún ẹ time kó lọ sabbatical wá tún padà wá wọn bí ẹ kú wá ṣá ni àfi tó o bá bímọ ó máa wá àwọn tí wọ́n bá ń tán máa àwọn payme platform gbogbo wọn kọ́ gbé pọ́n lè ní tán máa gbé kẹ́ tán máa ètò ń sọ fún pé báyìí ni kò payme ìdálé ní ọlá ní ọ̀rẹ́ sọ̀rọ̀ àdálé ní mfm gan pàápàá tó wà níta àwọn òòṣà gbogbo wọn yẹn ń bọ ní gbogbo wọn wà lẹ́nìí nítorí pé wọ́n ti bà gbogbo wọn kàn ní jáde wá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹbí wọn ni gbogbo èyí tí mo ṣe nínú movement ọlọ́run á jẹ́ kí n gbà máa gbà lórí ọmọ máa gbà lórí generation mi èyí tó ní kálukú ṣe á gbà á ó máa gbà á so ìyá Mohbad náà ní ẹ̀sìn kò sẹ́sìn tó jù báyìí náà lọ nígbà téèyàn wà nílé ọkọ kan tó tún forúkọ ọkọ kan lé orúkọ ọkọ kan mọ́ ọkọ kan lẹ́gbẹ̀ẹ́ ní ìgbọ́rú ẹ̀rí láyé mi ó ṣàfẹ́ bá lọ́ba tán tipátipá wọ́n sọ kéèsì ọmọ ẹ̀ wọ́n lọ sí kóòtù fún kéèsì ọmọ ẹ̀ fún DNA fún kínní kò sílẹ̀ tó jáde bọ̀ ó di royalty gbogbo yín jáde thank God pé very dark man ti sọ ipe clause tó wà nínú contract òun àti Mohbad Naira Marley ló favour so Naira Marley decided not to leave the tí ò bá fi royalty yẹn lẹ̀ fẹ́ anybody kò sí ìran tó máa ṣe sí i tó bá lè wù ẹni tó bá wù kó fi lẹ̀ ẹni tó bá wù ló máa fi lẹ̀ ó ti sọ pé clause tó wà bẹ́ẹ̀ fún Mohbad láti lọ without the contract without finishing the contract Naira Marley ló pay fún orí social media yìí náà láti ń rí pé Zinoliski ó gbà yọ̀ǹda Naira Marley fi sílẹ̀ kó máa lọ kó lọ dá dúró nǹkan tí Ìyábọ̀ Òjó ọ̀jẹ̀ kọ́mọ yìí ṣe nìyẹn nítorí ẹ̀ ní gbogbo nǹkan tó jáde lára ẹ̀ òṣèlú jẹ́ èèyàn láyé torí àwọn ló lọ mú kúrò ń bẹ̀ ìwọ̀nba ìṣẹ́jú tó kù yẹn bí Zino ṣe fúrì yìí tó ṣe bí Zinoliski ṣe fúrì yẹn ni Mohbad náà ò bá fúrì tó bá pẹ́ bẹ́ẹ̀ Naira Marley ló sì wà ó pọ́sibù kó má kú tó kú yẹn Ìyábọ̀ Òjó wá ó fẹ́ ràgàbó títí ẹ ó fi ipá ṣayé òní gbé wà láì aṣáyé àgbé lọ́mọ lọ aṣáyé àgbé kò. ẹ ṣe máa àṣàyé àwọn máa gbé ọlọ́mọ lọ exactly ẹ ṣe máa God bless you for that ṣe rí justice for Mohbad yìí ó máa rẹ̀yàn at a time ó máa rẹ̀yàn tó bá tún yá èèyàn tún máa pick up padà mi ò mọ reason tó ṣe tí kìíní ẹ̀ ṣe máa ṣe ń rí bẹ́ẹ̀ mi ì mọ̀ I don't know. At a time, you will be tired of it. Èmi ò mọ̀ even àwọn commenters àwọn mi mọ̀ bí ó ṣe kó sún wọn kò kí sún wọn kí ló dé ẹ tún fẹ́ move on gan wọ́n nílò irọ́ o kìíní tá bá tún sọ pé irọ́ sẹ̀ àní ẹ̀tẹ̀ ẹ̀já tún ṣe nǹkan míì tẹ bá ń ṣe lọ báyìí wọ́n tún divert yín ṣáà ni kí ló dé ọ̀gá o àkókò ní iṣẹ́ lásán ọ̀rọ̀ náà jẹ́ kí Mohbad rí justice o náà jẹ́ kí Mohbad rí justice. Ọ̀gá so sí ẹ wo ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa security Nàìjíríà nǹkan tó ṣẹlẹ̀ ní Friday sí gbogbo ẹ̀ ní ìsìn kò easy o ní Nàìjíríà fine àwa kan a wà nílùú òyìnbó family àwa kan dẹ̀ ṣì wà ní Nàìjíríà kò ń ṣe gbogbo wa ní family wa tí gbogbo wa ti relocate wá sí Nàìjíríà dára àwọn kan tẹ́ pé wọn ní family wọn ní bóyá bíi nuclear family ní Nàìjíríà tẹ́ pé wọ́n ti kó everybody wọn wá sílùú òyìnbó wọn kò ṣe gbogbo wa
kò ṣe gbogbo wa and security Nigeria sìn in fact ó ti wà deadly nísìn ẹ̀yẹn wo school tán ti lọ kọ́ àwọn Christian schools ibẹ̀ náà ti lọ ń kọ́ àwọn ọmọ kó tíṣà gé orí wọn dànù kọ́ dẹ̀ máa gé orí ènìyàn kọ́ máa fi count scores or kọ́ máa fi prove point pé ṣé ẹ ti rí bá ṣe máa ṣe gé orí gbogbo wọn dànù lélẹ̀ tẹ́ ẹ bá kó owó wá tẹ́ ẹ bá wá settle amicably bá ṣe máa ṣe yanjú wọn rèé wọ́n á fi máa yẹn Mr. Michael maths teacher wọ́n á fi ṣe sample wọ́n gé orí wọ́n lè gé orí ẹran bẹ́ẹ̀ yẹn àwọn yìí wọ́n dẹ̀ gé lẹ́ẹ̀kan báyìí náà yọ orí máa yẹn it is so sad because gbogbo ẹ̀ náà Nàìjíríà náà ní ṣì ní àwọn èèyàn wá wà only Nigeria náà ti máa behead ènìyàn lójú àwọn kéékèèké àwọn bíi kindergarten àwọn primary 1 àwọn ọmọ kéékèèké àwọn primary school the man's head was beheaded lójú gbogbo àwọn tó ń jókòó sílẹ̀ lẹ́yìn ṣe rí fídíò máa yẹn mi ì lè wò ẹ wá wo trauma táwọn ọmọ yẹn tó máa wà ẹ wà àwọn ìyá yẹn ṣé wọn ti ní fipá bá àwọn ìyá yẹn sùn ṣé wọn ti ní fipá bá wọn sùn àwọn principal àtàwọn teachers ọ̀rọ̀ yẹn lágbára gan o ọ̀rọ̀ yẹn ó lágbára wọ́n ṣàn bẹ president ni wọ́n bẹ Ṣèyí Mákindé bẹ Nigerians make everybody jọ kó wá gba àwọn sílẹ̀ most especially tó tún yọ orí maths teacher lọ́ọ̀ ṣàánú wa o Ọlọ́run ní jẹ́ kí fámìlì wa kán rìn lọ́jọ́ tẹ̀bí ń pọ̀ náà o. Ó tún sọ ọ̀nà Èkó sí Àbújá tán bá ń gba bí ọ̀nà ọ̀rẹ́ kankan yẹn sí Benin wọ́n ló dangerous gbogbo ọ̀nà gan ló dangerous but wọ́n níbẹ̀ yẹn wọ́n ní ó wà extremely dangerous. Èkó sí Benin wọ́n bá gba ọ̀rẹ́ wọ́n lọ́nà yẹn ò dáa ibẹ̀ yẹn wọ́n máa ń jíyàn gbé ní how ni mo mọ gbogbo ọ̀nà yẹn mo mọ̀ ọ̀nà yẹn ò dá lóòótọ́ ọ̀nà tí ò dá ó kún nǹkan tẹ́ pé ó jẹ́ káwọn pípì máa ṣiṣẹ́ ọ̀nà tí ò dá yẹn ó really help àwọn Boko Haram yìí láti máa kidnap. Gómìdé sọ pé ó yẹ kẹ́ máa dúpẹ́ ní náà pé wọ́n pa pé ṣèbọn wọ́n kàn jí àwọn skul gbé ni pé ṣèbọn kàn jí àwọn skul gbé ni pé tó má dẹ̀ ti gba ransom wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀ pé ṣèbọn wọ́n já àwọn skul gbé láti fi pawó sápò ní náà pé ìyẹn ò burú náà pé bọ àwọn IPOB àwọn Ìgbò tó ẹ pọ́n wá ń pa àwọn Fúlàní X-Men kọ̀ọ̀kan yẹn ń kọ́ ṣé yẹn ló dáa kẹ́ imagine mentality Gumi ẹ jọ̀ọ́ ẹ máa bá wa gbàdúrà àdúrà gan nìkan kọ́ àdúrà pẹ̀lú iṣẹ́ ni iṣẹ́ yẹn wá wà lọ́wọ́ àwọn government because we cannot do it we can't do it àwọn citizens ò lè ṣe ẹ wọ àwọn teachers àtàwọn ọmọ school tí wọ́n lọ kó níjọ Friday sìn
gbogbo àwọn ọlọ́dẹ ìwọ lọlọ́dẹ vigilante àwọn aráàlú gbogbo àwọn ọkùnrin yẹn wọ́n bá bọ́ sọ́nà wọ́n bọ́ sọ́nà igbó ibi tó ń kó àwọn èèyàn lọ tó ń kó àwọn èèyàn wọn lọ tó ń kó àwọn ọmọ wọn lọ tó ń kidnap wọn tó ń kó wọn sí wọ́n bá bọ́ sọ́nà àti army could you believe wípé wọ́n ní bọ́n ṣe ń bọ̀ báyìí wọ́n ti sáìtì wọn meanwhile ìbọn tí àwọn vigilante gbé dání ẹ̀yìn náà ti mọ ráwọn ṣakabula bíi ṣakabula náà àwọn ìbọn ẹlẹ́tù ṣé àwọn ìbọn ẹlẹ́tù ṣóò ni wọ́n ń lò ní kíni àwọn ìbọn jágàmù wọ́n ní nígbà tán ti fẹ́ débẹ̀ báyìí wọ́n náà ń wò wọ́n sọ̀kan wọ́n náà gbúrò àwọn ọmọ skul tó ń sunkún wọ́n náà ti gbúrò wọn wọ́n náà ti gbúrò àwọn ọmọ skul tó ń ké wọ́n ní bó ṣe dáná bolẹ̀ nìyẹn meanwhile ọ̀kadà táwọn sì gbé wá wọ́n lọ́kadà táwọn láwọn fling ọ̀kadà dàn táwọn sá eré wọ́n ní ọ̀kadà tí wọ́n ní tẹ bá rí ọ̀kadà wọn wọ́n ní tẹ bá rí jagamu wọn wọ́n ló ní agbára gan wọ́n ló lágbára wọ́n ní pé kí ni wọ́n ní àmì ìbọn wo ni wọ́n gbé wọ́n ní wọn ò gbé ìbọn kan wọ́n ní ìbọn tí wọ́n gbé bí ìgbà tẹ pé ọmọdé bá ń fi tọ́ ìṣeré lọ́dọ̀ ìbọn títàwọn eléyìí wọ́n ní ìbọn tí wọ́n yìn báyìí wọ́n ló ba sójà ìfà sójà yẹn ti kú sójà yẹn kú ni ẹ wò àdúrà ni o wọ́n ti kú mo fi pé bóyá wọ́n ti kúrò ní Kwara State wọ́n ti darí wá sí Ọ̀yọ́ State Kwara State náà ti ṣe gbogbo kìíní ẹ̀bọ̀ wọ́n ti darí wá sọ́yọ́ State èyí náà gbà tí Ọ̀yọ́ tó ń sọ̀rọ̀ kìíní yẹn gbà yẹn gbogbo ìgbà iná ti ramsack everywhere ní Ọ̀yọ́ State Ògbómọ̀ṣọ́ Ọ̀yọ́ Ìbàdàn wọ́n tún ti ń súnmọ́ àwọn àgbègbè yẹn wọ́n wá lọ kó wọn ní school ìyẹn gangan òun ló burú jù wọ́n lọ capture wọn mọ́ school wọ́n lọ capture wọn àwọn ọmọ kéékèèké tí wọ́n lè sáré ó ní agbára gan o Ṣèyí Mákindé ẹjọ́ tó rọ lọ́wọ́ àmọ́ strategy tẹ fẹ́ lò àwọn àmì síyìnsìn kì í ṣe pé wọ́n níbọn gidi dání àwọn oníṣàn ò ṣe kíní kò strong tó ti tàwọn àwọn pípù yìí àfi kọ́lọ́n kó àwọn èèyàn yọ ní o mọ́mí kọ́ńfì àfi Ọlọ́run kó wọn yọ ní o. Sorry to cut you. But if they were serious in that country, in all these areas, as big as Nigeria is, they have a lot of armies, of which I know they have all shared among themselves. Instead of to be working for the people, their armies are working for the high and mighties. Is it not time, like, at this point that Nigeria is those areas and those corners or those bushes, it should be that armies are always stand by there. Because the areas we are talking about now, there's no time there's a kidnapping or something happening that you hear armies that were in that area, armies that were in that, they are never there. And they know those dangerous spots. Why not put them all around? I don't understand how they are going to get rid of. Do you know that it's getting worse as day goes by? Normally before it's in the bush or in one Borno or in one whatever you hear it, but now they are close to home. They are close to home. How are they going to sort that out? Close to home. They even walk into people's houses, close to home. But there's no security nowhere. It's very scary.
I had an experience the last time, but that one is a long story. God, well, I don't even know what to say to that country. Sometimes it's like, God, when will this ever end? You know, you want to cross your mind again and go back to there, but you never know. You never can tell when it happens. You never can tell. It's horrible. It's horrible. The last time I went to Nigeria, I actually missed a flight. I beg, the story itself, I don't even want to go there. It's in Ondo State there, around Alausa or something, Alausa or Hausa, whatever. There's one bridge within from there 1 hour to Benin. In short, that morning, getting to the airport, it's like you're 5 minutes late. I'm like, do I go back home or go back to the hotel right now? You know, but my sister was there. It's like, okay, we are very early. Okay, let's take a bus. At least within 5 hours we'll be. Do you know that an hour to Benin in Ondo State by one bridge, one little bridge, to cross that bridge there is just an hour. The whole place got stopped. I'm speaking Netherlands. The hold up was like kilometers. It has never happened in my life, never taken away. It was just like try and error. That will never happen in my life again. That hold up was like kilometers. They will now be bringing news back. What happened? It's like people in that village, they bite some Fulani, whatever. There are some Urubu people in that area or something. They buy the Fulani headsman. There's a fight or something in the village, and the kidnappers are ready to pick somebody. That means if somebody, imagine that your car is in front, you know, all those front people, they must find somebody to pick out there before they will leave the road. That road was stopped, like we were on that road for another 7 hours. Horrible. It is a scary experience. Yeah, but I don't know the name. It's not Hausa or something. That area is in Ondo State, but it's like an hour to get into Benin. That was where it happened. Before we left that place, it was stopped. But things is happening there. Like kidnapping is happening right in front, further. It was chaotic. People will come out, go back, don't make video, don't do this. I'm like, really? I've never seen such horrible thing. I'm like, that risk is a thing I will never take. Because it was like, okay, it's not so far. The road is getting better now. There's not too much problem. But it's always, when you're not thinking there might be something that goes wrong, something goes wrong. That was a horrible experience. So imagine people that takes the road every day, that can't even afford to take a flight, and for whatever reason that day, that Greenpeace or whatever, 5 minutes says you cannot go. It's like, oh, I've already made up my mind to leave Lagos today because I'll be back in a few days, and you get on the road. And that happened. Imagine. I say I reject that day in my life, honestly, because people, like, it was a total chaos. But at the end of the day, you won't know what must have happened. But this has been ongoing, you know, until today. It's only getting worse. Last year, whatever we will hear is here, is in those, it's not there anymore. It's right at everyone's door.
May God help this country. That's all I have to say. But for the people that have sense and know exactly what they want for this country is to vote Tinubu out, because he's of no use to this country. He has, we thought Buhari's time was bad, but this is the worst ever. That is how Jonathan came. Jonathan is not good, was better than Buhari. And Buhari came 100% better than Asiwaju. I don't understand. When they say his brain is filled with clogs, they are not getting it. How can a man like that control such a country? In my mind, I don't even know what I'm thinking. Should the military even take over? I don't mind. Like, this country need a resetting. There's nothing working. People are just moving every day, have to survive all by themselves. There's no help coming from anywhere. You wake up, you start again. There are people that don't have, they just have to. And the ones that have, it's still the same story we tell. The rich get richer, the poor get poorer. And the poorer you are, the more they get kidnapped even. You know, why haven't we heard that they've kidnapped one minister's child? Let that one be in the news. No, it's the ones that won't even have the money to go free themselves that they get kidnapped. And the president will act like that's not part of his problem. All he's all about right now is what's going to happen in the next election. Does that even sound okay? I don't understand. I just pray people think everyone in Nigeria walk with wisdom right now and be smart about this. There's no sentiment in this. Asiwaju Bola Ahmed Tinubu has to go. Our country is going down. People are dying every day. It would only take an intelligent, not all these old suckers. He has nothing to do for this country. And let me tell you what he's doing. People don't understand the strategy. He's going to borrow money for what? Because you are planning for election. You are borrowing money. Don't forget, he's the next president that's going to start paying all this debt again. Nigeria is almost never coming out of its debt and problem. Despite, Tinubu has to go. That might be the solution to the problem we are in. Thank you. Thank you, Mama T. Okay. Thank you, Mama T. Do you think that if Tinubu goes, this terrorism will not continue? Do you think that? Right about now, Tinubu is not doing anything about the terrorism. Why? Even if he goes, it's possible the guys that might come in, I'm not even mentioning the ones on the whatever list right now, maybe like this guy, what's his name, that's there right now. They might have a better strategy. Because APC, as far as I know, they are occupying almost all the states in Nigeria. And none of them has their brain been able to like say, this is what we have to do. Okay, let's say it's not the president that sits down and tell the world or bring the strategies. This is how we're going to do about it. So none of them have the sense to say, President, oh, this is what's going on, oh, how do we go about this and that? So it's possible, being that this is what's going on now. I want to make they might be able to cook up other things to make this work. That's what I think in my head, because right about now Tinubu is not showing any interest in it. He's not.
And the ones contesting now, I don't think they have any powers at this point to do more. So, but they know what the nation is going through right now. That's just what I have to say about that. They might have. See, with the way these kidnappers, these terrorists are showing their weapons on internet, they show their weapons, they show money, bills of money, they show new Okada, all these things. How do they get these things? All these new Okadas, all these bikes. Or should we say that it is the money they got from from ransom? Is it ransom? Is it their ransom that is as huge as that, or what? Because they show new notes, bills. And these people, they will have bank account, Abi. They will have bank account. Because when they collect their ransom, is it that they will go and deposit it in the bank? Which bank are they using? How do they transact? Didn't you hear they're not working by themselves? That's the thing. They are not working by themselves now. They have people, they are taking the money. Exactly. It's one hand, this one work for this one work for this. It's like it's not, it's not trade by barter, but it's like a chain thing. From this one to this one to this one. It's somebody else that will go and wash that money now. The second name of Nigeria is no structure, no direction. That's why those things can happen right in our faces. Yes, ma'am. Mama Tupod. Yes, ma'am. I heard what you said, and I want to say something about that. Me, I don't believe in Nigeria as a country. I believe we need to go our separate ways so that we can have peace. But you talked about Jonathan's regime, you talked about Buhari's regime, you talked about Tinubu's regime. Tinubu is not my favorite. I don't want to have anything to do with him. I don't have any interest in him, do you understand? Because they are all blood-sucking demons. That's what I counted them to be. But there is one thing I want us to sit down and look at. When you look at Jonathan's regime, Jonathan wasn't bad. He wasn't a bad president. He wasn't bad. I want to say he's one of the best presidents that really want peace in Nigeria. But when they started, they frustrated Jonathan regime. Buhari was the one that brought these people, these terrorists. He brought them just to destabilize Nigeria when they lost, if peradventure he lost the election. But said that him sitting on that throne using people instead. Immediately Buhari got that mantle. He neglected the people he brought. He never gave them money, and that was why they begin to fend for themselves. All the top elites among the Fulanis, they are the one controlling those people. All the money they are making, they are the one doing it. For Tinubu to have made Shettima his vice president, you should know there is more to it. Exactly. Don't forget, during the time of Goodluck Jonathan, that the Chibok girls were kidnapped. Do you understand? They took those girls to Shettima's house. They are in Shettima's house. That's where they kept them. It was when they saw helicopter, the army are looking for them.
detected where they had, that was when they moved them and take them into the bush. Yes. And ever since then, Do you think it is it? and ever since then, Leah has never been released till today. Do you understand? So what is going on now? I am sorry to say this. I might be wrong. But I am just telling you what I think I understand. I understood. Do you understand? A little thing I understood in this thing. I understand. Let me know. I understand in this game is that they are frustrating this regime. I'm going to tell you that for free. They are frustrating this regime. Tinubu knows the game. They all know what they are doing. Tinubu is not saying anything because he wants to come the second time. That's how evil he is. But that's the game. For him not to say, they wanted him to talk. They wanted him to talk so they can carry out what their agenda is. See, they are coming home gradually. You said they are coming home. They are in they are already in everywhere in Nigeria. They just needed a signal. Do you understand? And that is the more reason Sunday Igboho is clamoring for division. And that is why he's saying everybody should secure their lives by defending themselves. Do you understand? That is what they are preaching in Yoruba nation. It's not that they wanted to just divide and go. They know they are in strategic places. There are some Fulanis that you will see, that you won't even know. You will think they are Yorubas. They will talk as if they are Yorubas, but they are not. They are there. In Ebuzemeta, in Jaba, I know many of them that are Fulanis. They are there. They are there. Tinubu knows the game, and that's why he's not doing anything for now. I never said he's a good person. Don't get me wrong, but they know the game they are playing. Look at Sunday Igboho. Tinubu invited Sunday Igboho, and Sunday Igboho is now campaigning for Tinubu. Do you think it is just because Sunday Igboho wanted to be a betrayer? No. It's a game. It's a card. It's a card. I might be wrong, but my instinct kept telling me Tinubu is the last president of Nigeria, either we like it or not. Because they are not going to accept that. Tinubu is not doing anything to Gumi. Gumi is constituting nuisance, and no law is holding him responsible. None of the northern elites saying anything. They know what they are doing. They know exactly what they are doing. That makes him equal to them. That makes him as evil as them. He knows the game. I never said. I understand you totally. He's playing the game with them, but he's not supposed to be so. Yes. He's presidenting a nation or a country. What is his stand? What is he standing for? Like I said, my thought now. Like I said, yes, like I said, if you're following me, like I said they are playing that card. See, all these things they are doing, they are doing it to provoke some people so that they can just launch their attack. What if the game Tinubu is playing is the one slowing them down on that attack? Yes, they are using people's life. They are bargaining people's life. They are using people's life as a bait. But what if that is what is slowing the attack down? Don't get me wrong. Tinubu is the worst president Nigeria has ever had. I don't want anything to do with Tinubu. Do you understand? But
if the card is playing with them now? Is what is slowing the attack down? The evil they are perpetrating because they are together. They know the game. What if Tinubu said something and they launch attack? What if they never launched it in the north? What if all their targets are in our southwest? Why are we not looking at it from that angle? I never said Tinubu is good. Don't get me wrong. But I want to believe it's not that one that you won't have sympathy for those people that are dying. We will not be a casualty of war. Don't forget, the Hausas are different from the Fulanis. The Fulanis subdued the Hausas. They took everything from them. They dominate them. The Hausas are waking up now, but they can't say anything now because the power, the United Kingdom is behind the Fulanis. See, there is more to this game you people are seeing that beneath the eye. Tinubu might be bad. I never said he's a good man. I never said he's not a blood-sucking demon. But what if the game is playing now is the one slowing things down? As in the casualty. These people are planning. They vow that Nigeria was handed to them by their forefathers with Madame Fodio. They own. Do you think they are not ready to kill everybody just to get that country? Why are people in the north not saying anything? People that are dying in the north, do you think they are Fulanis? They are not. They are the Hausas. People that are dying in the north are not Fulanis. They are the Hausas because they want to eradicate them. And that is the game they are bringing to the southwest. So they just have to be diplomatic about it. That's just what I want to say. I might be wrong, but we just have to sit down and think about it. During the Jonathan regime, look at how they frustrated the regime. Look at how they frustrate the regime. Look at during Buhari's regime. Look at how they slow things down. You know these things, this killing. Yes, we have killings, but it's not as much as Jonathan's time. Because another is the one on the throne now. Look at what they are doing now. It's more deadlier than what you are saying. That's just what I want to say. And I pray that God will deliver people in their captive. Amen. Amen. No, I'm not disputing anything you have said because they are all working hand in hand. My own is what will be the end? What's the end tail of it? You know, to what end? To what gain? It is only God. See, we have soldiers. We have this. We have that in Nigeria. Who solved the thing? Because don't forget that all the repentant Boko Harams are reinvented into the Nigerian forces. Yeah. Yes, they invent them. They place them into strategic posts so that once they want to look at during the time of Buhari, they moved Nigerian Defense Academy. They moved it to the north. They moved all the military headquarters to the north. It was Tinubu now that is bringing them back now. Because they know the game they are both playing. They are all playing. They know. They don't want us to have ammunitions when they want to strike. That's what they are doing. They never wanted us to be able to defend ourselves. So all the ammunitions was moved to the north. Can they just plan it and come and divide the country for once? See, dividing Nigeria is going to be a war. And there are going to be casualties. All this dying, maybe so respected is not their casualty of it's war.
It is only one power that is holding Nigeria together, that is suppressing what they wanted to do. Look at what America did in December. Look at what they did of recent now. They are killing, the soldiers are killing them too. But it's just that among the soldiers, there are rebels there. There are people that are leaking information. Look at what El-Rufai did. So all the top elites in the north, they are the ones supporting these people. You can't just, Tinubu cannot fight them like that without strategizing. That's just it. Believe me when I say Tinubu will be the last president of Nigeria. I want to believe that. I want to believe that. Don't forget that during the time of Buhari, they are making a connecting road to Niger. Because they know once they started the chaos, their elites are going to follow Niger and escape. Sunday Igboho that vouched that he would never have anything to do with politicians is now standing with Tinubu. Do you think they don't have they don't dialogue? They've dialogued. They have assured them. They know what they want to do. They know where they are going. They know when to strike. So there is more to it. But I just pray that God will intervene. God will intervene. That's just it. But into that's just it. It's becoming scary, yes. But people is only taking it. I want to learn about money. Yes. General Messina. Daddy. Good evening. Yes, sir. Who is the Chief of Defense Staff in Nigeria? Yes, sir. More. It's a Yoruba man. Olukayode. Okay. Who is the IG in Nigeria? Yoruba, yes. Who is the head of DSS in Nigeria? I don't know. Yoruba. Who is the president of Nigeria? Yoruba. So who are these they that we are referring to? That we are saying that they are organizing, they want to buy us, and we are helpless. Hey, sir, power is in their hands. See, okay, yes, sir. Me, right, but my own. We are just rubbing minds. We are just rubbing minds, so that people will not continue to sacrifice the poor and be giving us the impression that they are helpless. There are spirits somewhere that are super powerful and they are the one, and it's only God that can deliver us. Nigeria is not 3 kilometers to a fire. In that Sambisa, in Samfara, in Castina, mining is going on. And the people who are doing the mining, who are behind it, are not affected. I'm telling you. And if you go and ask some traditional Fulanis who are hardworking, who are into even the business of this cattle rearing, they are nowhere to be found again. They are also victims. Because the powers, the elites who are behind all these things that is going on, have chased them away and have empowered the terrorists. The terrorists are well empowered. This thing that you are seeing is a business, a booming business. There are areas that I will not touch. What is the budget of Nigeria on defense? Our governors take security votes for what now? Who is accounting for it? And they come and give excuses. How can something like that happen in Oyo State, where governors take security votes every month? How many people did they engage? How many people did they engage to spy, to look around? What are we talking? When they say there is no job in Nigeria, when there is opportunity, the job opportunity in Nigeria is so huge, but we have irresponsible people at the ends of our here.
in Nigeria that is so dirty, and you are talking about no jobs. All the money they are collecting, why are they not using it to engage people to be cleaning? Why are they not engaging youth to be doing surveillance and the rest from security votes? If you know the capacity, even the so-called people that are killing us, who come overnight to come and raid community and kill people. What? People will say they have power, they have this and that. When the people are well mobilized, when people are well organized, this kind of thing will not happen now. And I agree with you. What did you get? I agree with you. Oh, game, don't play. Olori. I agree with you on that. Okay. So if you say it's because some people are ganging up against, are we also saying that they too gang up against Jonathan yesterday? Yes, now. Tinubu pẹ̀lú tó bà ìjọba Jonathan jẹ́ now. Yes, now. Yes. He cannot say he doesn't know how that regime formed. It's an abyss of mutual disruption. It's an abyss of mutual disruption. It has nothing to do with any tribe. All tribes are involved in what you see that is going on. When they gather in PDP, in APC, it's not a party of Yoruba or party of Hausa or Fulani. They are all together in it. But one don't share together. One don't move together. Let us be together. Why is that for to give an impression that stop it, stop the killing. You have capacity to do so. We give you that liberty to appoint people who are even from our tribe. Mi ò sí ìdí Yorùbá tó wá protest pé kí ló dé tó fi yan IG tó jẹ́ Yorùbá tó yan DSS tó jẹ́ Yorùbá tó yan chief of defence tó jẹ́ Yorùbá tó báwo làwọn èèyàn wá ṣe máa wà ń bẹ̀. It's not only about Tinubu. It's not only about Tinubu. Àwọn èèyàn wa tán wà ń bẹ̀, what are they doing? Báwo Yorùbá ṣe máa wà ń gbogbo position yẹn tó wá jẹ́ pé South West not to save. South West not to save. And but they passed the road. Teachers, school táwọn ọmọ tí wọ́n ń lọ, is not in the moon now. Ayé náà ló wà now. How come their own schools are well secured and the school of the masses are not secured? Tó yẹ ká máa béèrè ní ẹ̀ náà. Tó bá jẹ́ pé báwọn táwọn sọ ìṣèjẹ́ spirit náà ń pọ ọmọ olówó náà ń pọ ọmọ mẹ̀kúnnù. We can say that Ọlọ́run máa gbà wá. Ọlọ́run wo ló ń gba àwọn olówó tí ò gba mẹ̀kúnnù lọ́wọ́ yìí? Ọlọ́run wo ló jẹ́ pé jẹ mẹ̀kúnnù ló fẹ́ mú tó wá fi ẹ̀jẹ̀ àwọn ọmọ olówó lẹ̀? Àwọn people yìí kan they are just deliberately people are now protesting. Àwọn kan á jáde ẹgbà wá o ń wò náà ṣe fẹ́ gbà yín. Wọ́n ní fún 5,000 lọ nísìnyí wọ́n ti ń kóra wọn jọ. At the end of the day, we will put people who don't mean well, people who are businessmen at the ends of affair. These are people who don't have conscience. Wọ́n ti kóra wọn Johnson. Wọ́n ti sa the story tó fẹ́ tẹ̀ fún wa. Wọ́n ní káwa kàn máa fi torí yẹn ká máa yán bí gàrí ni. It's not done anywhere. These are people who, a lot of them have no business in government. But they are the one there because it's lucrative. Kí ló take you how many years now? Láti reorganize Nigeria. They gave us the impression that it's that easy now. Southern ló tún wà ní Senate presidency. Wọ́n á lé dé tí disruption ìwádìí wàhálà. And you see the local government autonomy that even they gave them. The governors went to court. The governor would have went to court and all the governors of Hausa or Fulani, including our own governors. They prefer that the state be stronger while the local governments become what they have been. Even worse. There's no governance at grassroots. See, but there are very government in states. Imagine if for every state in Nigeria, every local government in Nigeria is lucrative. Local government will in Nigeria too, family. Local government will come and engage, come and employ and win in Nigeria. No. Local government will come professor will come contest in local government. What's the business of people with local government? Democracy.
wẹ́ẹ́ lọ́wọ́ àwọn tó wà níbẹ̀ àwọn aláwo bí yóò bá ṣe politics local government ní ìsìn nínú kó wà nínú awo kó rẹ́dí àti pààyàn kó mú jẹ kó ṣe gbogbo ẹ̀ àwọn ló kù tẹ́ fi sí local government can a professor go and contest in local government tó bá ti ń débẹ̀ wọ́n máa wò pé kí ló òyìnbó wo ló ti ń bá wa sọ nínú gbẹ̀rẹ̀ ìrìnà kí náà ti ń pín owó tán ti pín tán kàn kó sí tata ló fẹ́ challenge o local government imagine if the security is built up from local government gbogbo wa empower láti protect territory wa kọ́ wá wo stranger kan tó lórí méjì tó máa wá lóun pariwo anybody tó fẹ́ pààyàn tó lóun fẹ́ ní virgin àwa gan lámà ojú ẹsẹ̀ lámà ti slaughter ìgan kó tó ìlọ́gbọ̀n mú virgin tó fẹ́ mú lọ́rùn ìyẹn náà ń pa náà wọ́n tó pa lánàá sí ìṣàlẹ̀ dá wọn padà mọ́ ni a lè dá wọn padà èmi ò fẹ́ dá sọ̀rọ̀ because àwọn tó wà lọ́pposition náà tẹ́ bá tún ní Tinubu ò dá àwọn tó wà lọ́pposition gan bá wéré we are just rotating criminals. Honestly. I just rotating criminals from Frank to fire níbẹ̀ tó lòun ò dá àwọn wo lẹ fẹ́ lọ bá gan sáwọn tán láwọn ṣe wọ́n tó ti wá sọ opposition di business very lucrative business opposition tẹ́ ń wò yẹn wọ́n fi ń jẹun ní opposition that is why it's left for the masses to wake up ebi ń lọ ń pariwo láti jọ ìtàn àwọn òkú tó pọ̀ ọmọ kan àwọn kan deliberately come out pé àníwọ̀n ní rọ́nà lọ ni tá a bá wá ń sọ orú wọn mọ̀ sọ orú tá a bá sọ ha wá máa sọ bí ṣé tán bá tiẹ̀ la divide Nàìjíríà ṣé bí ilẹ̀ Yorùbá náà tá máa padà sí ni níjọ́ tá a ti ń pariwo pa àwọn ẹni tó pa Mohbad ṣé wọ́n dárúkọ Fúlàní ń bẹ ṣé wọ́n dárúkọ Haúsá ń bẹ ṣé ọmọ Ìgbò wà ń bẹ ọmọ Ìgbò tó wà ń bẹ tó jẹ́ dírẹ́bà gan ló tún fẹ́ jẹ́ káró dòdò ọ̀rọ̀ níbo lọ́mọ Yorùbá ara wa wà. We don't love ourselves. Gbogbo àwọn ẹ̀jẹ̀ tán fi ń ṣàfẹ́rí ilẹ̀ Yorùbá ṣẹ́jẹ̀ Fúlàní ní máa ń ta mọ́nu ọjà kì í ṣe kódà wọ́n tún mọ orúkọ àwọn tí ń tán pa tán fẹ́ fi ta mọ́nu gan wọ́n tún kọ́ lébẹ̀ lórúkọ ẹ̀ sí lára kì í ṣe Yorùbá nípa Yorùbá ni ìyẹn ká wá ló ń wá láti north á kàn wọlé Yorùbá dẹ̀ máa pààyàn ejò lọ́wọ́ nù náà ń bò lọ ewó lórí méjì ni. Wummi tó jẹ́ pé wọ́n lè kúrò Saudi gan Wummi wọ́n lè kúrò Saudi they chase Wummi away from Saudi but the thing they are doing is ti rò pọ̀ mọ́ business dáwọn ṣe àwọn tẹ́jọ́ wọ́n ti rò pọ̀ mọ́ business dáwọn ṣe. Go to the camp of the so-called terrorists and come and tell me even you see anything religious there. I'm really just don't see religious. Can't they ballet? If you know the ransom they are collecting from this fear war, this warfare that is going on. If you know the ransom they are collecting, it's cool money. And when it is work, mineral deposit, no one become big. To buy a lot of you want pattern, madam, my mind in there. Come on, let's face it. Àwọn tí Tinubu yàn sí ìjọba they should sit up and do more. That is what I would just say. Yes, sir. The essence of governance is governance. Aláǹgbọ́n àwọn tó pa Mohbad láti jọ ìkájì náà step up kán tiẹ̀ demonstrate pé ọmọ Yorùbá ló kú ká bẹ̀rẹ̀ láti dẹ̀ nígbà tá a bá rókù Mohbad lẹ́fẹ́ ráwọn tó disappear l'Ógbómọ̀ṣọ́ ṣé lẹ́fẹ́ ráwọn tó gbẹ̀fẹ̀ lẹ́fẹ́ máwọn tó lọ tó pààyàn l'Ógbómọ̀ṣọ́ ilé tó ṣẹlẹ̀ nígi mú wa kí ni fi demonstrate nígbà tẹ́ ń dárúkọ àwọn tí wọ́n ní kó máa investigate òkú Mohbad gbórúkọ tí wọ́n fi síbẹ̀ ni ṣé Àdàmú náà ṣé Àkànbí náà fi síbẹ̀ nínú gbogbo ọmọ Yorùbá tó wà ní Èkó wò lè lead wọn sínú panel wọn náà fi Muhammed kan àbí Yusuf kan síbẹ̀ wọ́n ní ẹ̀kẹ́ni kan ìfúra nígbà tí Yorùbá bá fẹ́ da nǹkan rú mọ́ àwọn ọmọ ìyá wọn lọ́wọ́ wọ́n wá lọ mú àjèjì wá wọ́n á ní tòró ní ẹ lè rí kọ̀ǹtù ikú ilé ò pani tòde ò lè pani àwa là ń para wa kò sájòjì kan tó lẹ́mìí ẹ̀ kò sí wọn bí wọn dà
kò sí àjòjì náà kò sí àjòjì náà convention náà fẹ́ ṣe l'Àbújá yẹn kí wọ́n sọ pé wọ́n pọ̀ nọ́ọ̀tì kan wá jago Àbújá káwọn láwọn fẹ́ chase Tinubu out kò mọ bí ó ṣe resist tí bàbá bá lè resist tiẹ̀ l'Àbújá kí ló dé tí ò lè resist tí ò lè protect ilẹ̀ Yorùbá. We will not rubbish him to also give another criminal chance because I've not seen in the opposition somebody who is position that can do better. I've not seen it. That's why I don't want to do politics of but those who are there today should do better. Ọmọ Yorùbá tí Tinubu bá yàn síbẹ̀ kó tiẹ̀ jẹ́ ká mọ̀ ká fíìlì ọmọ Yorùbá lóyún. Ọmọ Yorùbá tí Tinubu bá yàn síbẹ̀ kó jẹ́ ká rí impact tọmọ Yorùbá lóhun. Ìyẹn lèmi fi ibi tó tẹ́rí tá a bá fún wọn ní excuses. Gbogbo àwọn tó jẹ́ ọ̀yọkùn tẹ́lẹ̀ nígbà tí ó fi débẹ̀ wọ́n ti yọkùn ní ìsìn. Èwo lẹ rí inú wọn tó rù lẹ́yìn ìgbà tí wọ́n fún nípò tá a sọ pé ṣe Nàìjíríà ní ń pa á kú lọ. Ẹ lè rí kankan nu wọn pé ẹ wo bọ̀bọ̀ ìbò lè ṣe rí dáadáa tó dúró dáadáa tẹ́lẹ̀ ìgbà náà ti fún lápọ̀ntìmẹ́ǹtì báyìí ní wọ́n ń rù. Gbogbo wọn ẹ̀kẹ́ wọn ń tóbi sí ní yọkùn wọ́n lè láwọn ń ṣiṣẹ́ pé ṣẹ́ fẹ́ pa wọn iṣẹ́ wo ni ń pa wọn. Àwọn èèyàn ń kú lọ. Àwọn èèyàn ń kú lọ. It's not good now. The fact wà wà ní níbi tó wà gẹ́gẹ́ wà sí kí wà ṣe kíní kan. On the street àwọn náà rìn lọ́nà. Máa imagine tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà láwọn eré àkọ́mọ́ àwọn pé àwọn tó gbérú àdúgbò yìí ṣáwọn ilé náà tí wọ́n bẹ̀bẹ̀ wáyé ni. Why are we treating ourselves like this? Kéèyàn dẹ̀ wọ school kó dẹ̀ lọ máa pa àwọn student kó dẹ̀ lọ kó àwọn ọmọ ọlọ́mọ. Ìjọ lọ́wọ́ nù. DSS àwa náà látún wà ń bẹ́. Recruit àwọn ọmọ àwọn èèyàn wà ń náà. Recruit people now. Kó gbẹ̀jẹ̀ pé gbogbo wa gangan ẹ̀gbọ́n tó bá yẹ ọmọ gbébọn rẹ̀ kí ìbọn wà lára àwọn èèyàn lọ. Àwa gbogbo èdè tí ó lè ń fẹ́ rìn kọjá lórí. Tá a bá ti lọ sùn kò sí security kankan lù mọ́. That's the reality. Tá a bá ti lọ sùn rìn kọjá lóru. The best of the police officers are guiding the VIPs. Tẹ́ bá dé police station drunkards ló máa bá ń bẹ̀. The best of them wọ́n ti wà àwọn náà ń gá ìdílé àwọn ọ̀gá káàkiri. Àwọn tó kù àwọn tẹ́ bá dé káńtà gbà mí báyìí. Wọ́n ti mú kẹ́rì yó. Sáwọn tí ó ṣàlàmì nìyẹn. Sáwọn tí ó ṣe surveillance nìyẹn. Sáwọn tí ó gather intelligence nìyẹn. Sáwọn tí ó gather intelligence nìyẹn. And we are so I don't even know what is wrong with us. Bí ìgbà kan ta ìwà dànù. Ká tún náà ṣe NYSC in this age. Tó jẹ́ wípé àwọn ọmọ secondary school in China lóhun tó ń produce. Àwọn èèyàn wá parí wọn graduate. Dá gbogbo wọn sí gbòòrò pé you must be able to produce something in 1 year. Ẹ wá ní ká máa match kiri. Wọ́n máa match kiri. NYSC kan fi match ṣe wọ́n tí wọ́n máa lò wọ́n fún insecurity nìyí. Tó bá yẹ kó ní impact. Wọ́n á ná match o. Wọ́n á kásọ̀ ó ti lose value ẹ̀. Intention lẹ fẹ́ fi ṣe tẹ́lẹ̀ pé ẹni tó wá láti south kó lọ north ẹni tó wá láti north kó lọ kíní kan ṣé yẹn wá ó ti lù papọ̀ mọ́ra wọn àti mọ́ra wa àti overcome yẹn ní tó kù at this stage ni pé ọmọ jáde léwe 1 year tó fẹ́ lò yẹn kí gọ́ọ̀mẹ̀ntì sọ pé ìwọ tó lọ ṣe science engineering ló ṣe school ó gbọ́dọ̀ produce fáànù ìwọ tó ní agric ló ṣe fáàmù ní tó ti lọ kọjú kíní kan ìwọ tó ní àwọn tẹ́ bá fẹ́ gbà fún security ẹ gbà wọn fún security. Ẹgbẹ́ fún security. Àwọn ọmọ rẹ̀ ti pariwo ẹ̀ máa pariwo NYSC o, I'm going to serve o, wọ́n àgbé fìlà lé wọn lórí. Kí ni ìtumọ̀ ẹ̀? Ẹni ká máa kilẹ̀, ń kilẹ̀ lórí. Ẹ̀dọ̀ kí ni economic value NYSC ní Nigeria? What is the political value? What is the real value of NYSC in Nigeria today? And that is when you see them investing money, putting money that where it is not helping us. Kí ni owó tẹ̀ ń kó sí NYSC lọ́dọọdún yẹn? Ẹ kó fáwọn yúùtù kan káwọn tiẹ̀ máa survey gbogbo òlu kiri lóru. Graduate tó bá máa kó náà fẹ́ fi ṣiṣẹ́ ní táìmù yẹn ẹ kó mọ́ wọn. Káwá wo nílùú kọ̀ọ̀kan ní gbogbo àwọn tó ń pè ní ọkọ̀ bàtán lọ sùn yẹn kó jẹ́ pé àwọn ọmọ kan ní ẹ̀kan gbébọn fún lórí tí wọ́n survey ìlú káàkiri
ẹ ní rẹ yẹ tí ó ló fẹ́ invade ẹni ìlú láti wájà ẹ ní rí ẹyẹ. You know the number of people being mobilized for NYSC at a go? Kó jẹ́ pé ṣe ti wọn ni wípé if they hear pim in any area can chase ibẹ̀ yẹn out of the town. Àwọn kan ní ń ra aṣọ NYSC business kan ní fáwọn kan. Àwọn kan ní ń ra boot NYSC business ní fáwọn kan. Àwọn kan ní sọ pé wọ́n gbọ́dọ̀ all kind of things tí ò jọra wọn tí ò nítumọ̀. Ẹ máa bẹ́tò lọ. God help us. Thank you. Good evening. It's so everybody. It's so pathetic. I'm sorry. And I want to say something. The first speaker, my sister Moshino, said it the way it is. Everybody, in terms of, even Daddy Ishak, saw the same. Sharing to one, even Igbo, I will start from that. Did not even say Yoruba should go first. It was against the Fulani coming to our land, buying our people. You remember that professor from Germany? Then later, we have this, our town, sorry, Yoruba Nation, but then he joined the movement, fine. Moshino has said everything about what is happening. They know the game they are playing. Up till now, Wummi is threatening Tinubu, because they are after these ISIS people that they want to, I think the top commander will be taken down. Wummi is warning Tinubu now that if he join hands with America, they did an operation today, if you want to know. Wummi is now speaking out. So we are watching everything that is going on. Because they become our got to slow down. But one show because they are our native vigilantes. The police, they went after these people, but one shell more back, one to low IED, what a plant you best today. And but we be talking about this. What you want quarter? Everybody a ready. I want to give it to the Igbos. Honestly, I want to. Kílẹ̀wí. Ẹbí Kwara nǹkan tí Kwara jẹ ló ń gbé wọn. Olùsí làwọn ará Kwara nǹkan tó jọ ló ń gbé wọn. Tó bá ti pé kí wọn tó bá ti pé benefit ń bọ̀, wọn náà wọn ò kì í ṣe Yorùbá o. Àwọn ò ṣe Yorùbá o. Wọ́n jẹ lóye wọn. But nǹkan tí à ń sọ ni pé wọ́n ti kíní ti wà bẹ́ẹ̀ pé wọ́n ti sọ̀ráǹtì wà. Bọ̀ a ṣe tí kò pé. Òun náà ni kú yẹn ṣe wà lọ́rùn wọn bẹ́ẹ̀. Gbogbo wa ni. Nǹkan táwọn yẹn jẹ lóye wọn. Àwọn òkè Kogi wà pẹ̀lú wa. Òkè Ògùn ní gbogbo area ṣe báwọn náà yìí lómi ìlògbómọ̀ ṣọ́dà ìgbà tí wọ́n gbà wọn nǹkan tí wọ́n sọ lẹ́yìn pé wọ́n pa wọn lára àwọn security tó lọ wọ́n ròyìn pé nǹkan táwọn people yìí lò ṣé wọ́n ẹ̀ṣẹ̀ débẹ̀ ni because we too. Gbogbo wọn tó gbà yẹn amúnísàn lọ fi ń rà ṣèbí irú ẹ̀ náà ọmọ ìdí tí Iran gbogbo ìjà yìí fi ń ṣẹlẹ̀ people don't know. Wọ́n fẹ́ stop this terrorism, but people are saying, why are they coming to Nigeria? Why are they coming to Nico? Even before now, wọ́n ti sọ fún wa ẹgbẹ́radì. Àmọ́ gbé fáwọn Igbo. Go and see àwọn kìíní wọn, báyọ̀ vigilante wọn. Àwọn Igbo, àwọn náà ti rẹ́, wọ́n ti fún wọn ní weapons tó ju weapons lọ. Gbogbo kìíní ti kò pọ̀ ní ìsìn náà. Àwọn ti gbéradì, they are ready. Àwa Yorùbá ẹ bá wo gba vigilante àwọn kì í ṣàkàbùlà náà gbé fún wọn àwọn àmọ̀tẹ́kù. These people said they have to come back. Those people on bike they show them wọn náà láti even sójà tó wà lẹ́yìn àwọn oníkàwọn padà nǹkan tí wọ́n ń lò wọ́n ṣe wọ́n pa wọn nínú wọn náà ṣèbí tẹ Mákindé láti sọ pé condolence to the family. Like Baba Isha said, one gba security vote every month. What are they using it for? If Tabago take action. Take action because we talk, we are not taking action. I think by not in so that it's enjoy. More not in one level, want to surround you. It's about 5 years down the line. Nigeria to I mark me is a revelation. As so many times Mutilala Yami sister Neni Suru. Mulala ye Parupani down the line be 5 quoted 2 to 5 years. Wọ́n dẹ̀ ń wọlé wọ́n mú àwọn ọmọkùnrin wa àwọn soldiers tẹ bá rí weapons àwọn young ṣe bóun ló ṣẹlẹ̀ yìí tí n bá tí Ọlọ́run bá fi wọ̀n mí ó kó èmi àti Ọlọ́run tá pé mo pààrọ̀ ni wọ́n bá wọlé mo sọ fáwọn yẹn sá lọ ẹja sá lọ àwọn ọkùnrin wa náà ń kó ṣé òun kò rí bẹ́ẹ̀ sí no job creation kò sí nǹkan kan ọmọ ń di yahoo the same thing is happening in Edo State
wọ́n ti wọ ogun bẹ̀yẹn ojoojúmọ́ àwọn èèyàn dẹ̀ ń pariwo wá ní wọ́n fẹ́ ṣe kinní kan wọ́n fẹ́ dà lérú àmọ́ ipa ta kò nà nígbà yẹn oníkálukú yín ẹ lọ even today Koiki was saying it ipe ṣèbó lọ sílé ní of recent ó lóun ti sọ fún yín ó ní gbogbo wa ń gbà yẹn everybody ẹni kálukú lọ dira oníkálukú ẹ lọ mú nǹkan kínní àwọn Igbo ti rẹ́dí ara wọn I'm telling you. Committee babe ẹ má bínú ẹjọ́ mà kí àwọn dadi Isaac kan tó sọ̀kalẹ̀ mo fẹ́ buttress gbogbo nǹkan tẹ́ ẹ sọ kí n kan sọ personal experience nípa ọ̀rọ̀ politician àwọn local government wa yìí tí wọ́n ń ṣe lára ọ̀rọ̀ wa yìí problem ta ní àwọn gangan they are our problems. Recently nígbà tí Ìgbòho visit Kogi and after to return èmi àtàntí mi we were able to speak with him. Sherry, there was in my own local government right now one ṣòro ń bẹ big time, and there was one night tí àwọn local vigilante yẹn they caught three guys wọ́n fẹ́ lọ kó àwọn ẹrù àwọn food stuff and everything tó fẹ́ lọ kó fún àwọn people yẹn nínú igbó, and they caught them wọ́n dẹ̀ mú wọn ṣe mọ̀ pé kó tó by time tó máa fi di àárọ̀ in fact before 5 a.m. wọ́n ti release àwọn people yẹn. The whole town was so like what? But tó máa fún wọn ní kíní feedback wọ́n sọ pé chairman local government ló sọ pé kán release wọn. So kí ni irú àlàyé wo lèèyàn fẹ́ ṣe sí irú yẹn, and everybody ló mọ̀ pé ní gbogbo area yẹn problem òun la face àwọn èèyàn lè lọ sí church gbogbo everywhere but wọ́n tún wá mú àwọn kan chairman wá sọ pé kán release wọn. So our problem only àwọn bí àwọn dadisa ti sọ pé who gave them, who allowed them to come and settle. Mọ́mí among them among us. Sáré tí gbà lẹ́nu yín torí mo wà ní night kìíní mo tún fẹ́ ẹ má bínú mà. Who are the problems? Gbogbo kìíní láti sọ tẹ́lẹ̀ àwọn balẹ̀ wọ́n ń talẹ̀ fún wọn àwọn ló ń welcome wọn. Àwọn ọmọdé dúpẹ́ àwọn dáàdì mi kan wọ́n máa sọ̀rọ̀ láìpẹ́ yìí. I think they are fully involved too that time. Àwọn ọmọ wa ń lọ síbẹ̀ àwọn guys yẹn lọ sínú igbó tó ń lọ ṣẹṣẹ but àwọn èèyàn ń kick against wọn àwọn èèyàn kò dá sí àwọn àtàpẹ̀rẹ̀ wa ní Yorùbá àdá sí. I still continue to say Igbo wọn bí alára àwọn orin tó ṣe wọn lọ touch àwọn náà gbà kan but àwọn gan náà wọn ò gbà. Nísìnyí tẹ́ bá rí àwọn tó ń sponsor àwọn ara wọn nǹkan tí wọ́n gbé dání gbogbo nǹkan tí wọ́n ní sìn tó bá bí wọn rí káwọn lọ kọjú wọn they are ready. Are we ready in Yorùbá? Àwọn bá ń ṣe iye ojoojúmọ́ náà ń joyè ojoojúmọ́ náà ń ṣe pàtì. Wọ́n sọ pé àwa tá a wà labroad pé àwa ní kíní yẹn ó dà the way I see it kọ́ even they tell me too pé ẹ mọ̀ bí pé problem yẹn orí wa ló wà. Ẹ ní sùúrù àwọn ilé náà dá sí gbogbo àwọn gáàsì bèbí Saheed ọmọ bọ̀dá tó kú ìyẹn lọ tún bá bọ̀dé fún gbowó yẹn tún lọ bá hòtẹ́ẹ̀lì onítìrí lọ. Bàbá àgbàlagbà professor kí ló dé tó fi ń gbé Kútọ́nù lẹ́nì. Bàbá oníbàbá. Yeah, it's very deep. Now, I think Igboho is all Monty like Moshino, so they know Igboho because they support to join APC. Of course. Tinubu is never my fan too. In a part of way. It's true. Sheriki gbogbo ẹ má lànà kó má ṣe gbà lòun náà ṣe káwọ́. But nisi action la need when every gbogbo wa àwọn kan máa ní àwọn tó rí jẹ Nàìjíríà kò lè pín Ọlọ́run ló máa pín sẹ ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run ni mo sọ fún yín lé. So but àwa náà láti dá sí ìfẹ́ àwọn àwọn lẹ́ni tó tẹ̀lé wọn lẹ́ni wọ́n gbóhùn àwọn ọmọ yẹn náà wọ́n ti débẹ̀ wọ́n ti débi ibi tó yẹ kó dé IED náà fi bọ́ǹbù wọn àti àwọn ìbọn ńlá àwọn pípọ̀ yẹn sọ̀rọ̀ pa àwọn tó tẹ̀lé àwọn ọlọ́kadà àwọn èèyàn wa náà ń gbìyànjú àwọn díẹ̀ nu wọn wọ́n gbá àwọn sójà sí ẹlẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀kadà wọ́n láti tún padà ni they show the video kí ló dé Makinde ṣe before now wọ́n gba kínní bí additional state every month ni security kínní tó ń gbà owó kí ló fi ṣe máa ń tẹ àwọn èèyàn sínú igbó yẹn. Mọ̀mí jí babe. Sá. Mọ̀mí jí babe.
kò sí ará àta kankan tó wá àtàkì ilẹ̀ Yorùbá. Ẹ má máa ṣe rí ẹ̀jẹ̀ ń kọ́ là. Jerry, sọpá ìkọ̀kọ̀ náà là ń sọ ọmọ ní mo agree pẹ̀lú tẹ́sọ àti mọ́mí mọ̀ sínú pọ̀. Ẹ̀jẹ̀ ń fún yín báwọn these bloody politicians ń ṣe operate nsìn. Tí ẹ bá wọ́n ní ilé la ti ń kẹ́sọ̀rọ̀ òde. The moment you cannot deal with the one at home, the one that is selling you out, the one that is not responsible. Ẹ bá ń pè àwọn èèyàn jáde wípé ẹ jáde ẹ lọ dira kí náà fẹ́ fi dira. A kàn máa sọ àwọn èèyàn èmi àwọn èèyàn kan ṣòfò ni. Dáàdì ẹni sùúrù ṣe má bínú. Ipe kò ní kálukú táwọn náà máa dá sí òkè àwọn Ìgbò dira ṣáwọn nìkan ẹ̀mí wọn àwọn èèyàn ńlá ńlá. Ìyẹn gangan mo fẹ́ fún yín lẹ́ẹ̀sáǹpù. Àwọn nǹkan tó wà lábúrọ̀dù náà àwọn gáìsì yẹn. No, ẹ jẹ́ ń fún yín lẹ́ẹ̀sáǹpù bí tẹ́ ẹ dé yẹn. Ṣé ẹ̀ mọ àwọn tẹ́yẹ̀mẹ́ tó lọ train àwọn Ìgbò lánàá? Ṣé ẹ̀ mọ káwọn kò fura padà ta ló ń train àwọn? Bẹ́ẹ̀ni. Ṣé ẹ̀ mọ pé tán fún ní surveillance Àbújá sí Kaduna ló train wọn? Ìgbà kan fẹ́ gbọ́ létí wọn kan fẹ́ gbé Kánú. Àwọn tí wọ́n train ní àwọn bọ́ọ̀sì Kánú gan-an gbé tán lọ́kọ́ lọ gbé wá. Ongo fura padà ta ló wá train àwọn. Ongo fura padà ló wá train wọn. Ṣé ẹ̀ mọ pé yẹn mọ̀ kẹ́ ni? Èmi kọ́ ó mọ̀ kẹ́ ni lẹ́yìn ìgbà tán train ni. Sherry, if you don't know the structure, you don't know it. Gbogbo wọn ṣe wà yẹn. Sherry, gbogbo wọn ṣe wà yẹn. Mo yẹ organize ara wọn. They are only looking for the masses. Don't fẹ́ fi ṣe punch bag. Don't fẹ́ fi ṣe sheet. Don't fẹ́ fi jàjà wọn. Tiwa ni wípé Sherry tiwa ni wípé anybody tó bá fẹ́ jó lórí wa from grassroots to the top nílẹ̀ Yorùbá they should sit up. Yeah. Ọmọ olówó ò bá fi lè sacrifice ọmọ wọn fún ọlẹ̀ Yorùbá enough of wọ́n fẹ́ sacrifice ọmọ wa. Ṣé eré lè tí wọ́n ṣe lÓgbómọ̀ṣọ́ yìí? Àìtí ìṣetán ni now. I'm telling you ìyá mi, if we take the right approach ìwé ò ní ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Òun náà ni mo ń try láti sọ pé mo gẹ̀ẹ́tì dẹ́yìn mo gẹ̀ẹ́tì dẹ́yìn. Gbogbo tẹ dárúkọ ń sìn yẹn ó ti ní kò ṣe pé òun lọ ń sọ pé òun dá ìdálẹ̀. They are all going there now. Ó gbẹ láti bọ̀. Ṣẹ́rí Ọlọ́run tó wá help wa wípé wọ́n ti demarcate gbogbo ibi tí nǹkan kan wà. Tó bá ti mọ̀ pé even as a councillor ò lè secure agboolé yín. Tí wọ́n bá jí èèyàn kan gbé ní àdúgbò kan ó jẹ́ ká kọ́kọ́ lọ kó igi lọ bá fún kánsẹ́lọ̀ gan nulẹ̀ ẹ rí i pé àwọn èèyàn tó tán ní ọmọ dìde pé àwọn fẹ́ sòṣèlú tó bá yá ẹ ń wọ agbádá kiri ẹ mọ̀ jókòó bí ìkómọ ẹ mọ̀ jókòó bí bẹ́ẹ̀ tí ń ṣe wẹ́dì. Bàbá mi á jà fún nǹkan tó fẹ́ sọ náà nìyẹn mo gégùn láyé. ẹ jókòó bí ta ló yẹ kó mọ wọ ní kàkàkiri gbogbogbò pé irú nǹkan báyìí gbọdọ̀ ṣẹlẹ̀ ń lu wa mọ́. Mo fẹ́ sọ fún pé wíkẹ́ẹ̀dì tó ń bọ̀ yìí iléyá tó ń bọ̀ yìí wọ́n ti ń rẹran tí wọ́n hà fáwọn èèyàn táwọn èèyàn lè sọ pé ó gbìyànjú ó try gan o tí ò bá ṣe torí tí a ní pẹran ọdún lọ́dún ni ṣébi ní ẹgbẹ́ àtẹnujẹ tí ń kó bá wa náà nù ó jẹ́ kánsẹ́lọ̀ ọjọ́ nípa bó ló ṣe àná. Danisha lórí ìyẹn jẹ́ ìṣọ̀kan mo ti sọ níbi kan of recent wọ́n mọ̀ọ́mọ̀ create that artificial poverty pé káwọn èèyàn máa tọrọ jẹ kọ́ máa kó àìló náà ni àwọn ìwà náà dẹ̀ ló gọ̀ ó kẹ́ wo Surulere constituency. Bẹ́ẹ̀ni wọ́n mọ̀. In Nigeria àwọn politician àwọn olówó yẹn wọ́n máa ń weaponize poverty ni. Yes. They weaponize poverty. Just to explain people down. Ọmọ kékèké ọmọ ọdún mẹ́ta mẹ́rin ìyàwó olúmọ yẹn tó pọn ọmọ sẹ́yìn ọmọ yẹn àwọn tó ní wọ́n débi wọ́n ti fẹ́ débẹ̀ àṣọ ti fi àyèdè sí ọ̀nà tí ọmọ yẹn tí wọ́n gbé ìgbé wọn ọkọ̀ gbọ́dọ̀ ti fẹ́ jẹun. In the 80s tí student union jẹ́ student union ìyẹn ká dẹ̀ wọnú school kan ńlẹ̀ Yorùbá lẹ́yìn ìgbà tí student union jẹ́ student union á dẹ̀ wọnú school á dẹ̀ lọ kó àwọn ọmọ ṣe kó àwọn nurse ti mobilize jáde ìlú ò ti máa gbóná. Bẹ́ẹ̀ni tí Unilag ajápọ̀ mọ́ ti UI tí Ifẹ̀ náà ajápọ̀ mọ́ wọn gbogbo wọn ti pàdé níbẹ̀ bẹ́ẹ̀ ni sà. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
It's so pathetic. Ọmọ kékeré kan máa sweat nísìnyí. Wọ́n wá ń gbé rọ́dé wa lọ́wọ́. Ọ̀rọ̀ pátì tẹ̀sán ẹ̀ mo fẹ́ sọ. Wọ́n á máa sọ pé bàbá mò ń gégùn fún ọ lọ́sàn-án yìí. Wọ́n wá ń joyè káàkiri ẹjọ́ mẹ́ta pátí. Mo dẹ̀ jókòó ní ọ̀dọ̀ dé. Next week, ìṣẹ́ mo gbọ́ kinní kan ní èyí ó ṣe mò ń gégùn pé dékìlá náà wọ́n bá fún. Wọ́n dẹ̀ sọ náà ẹ̀yin ọmọ máa mọ ẹ̀yìn náà. Gbogbo ọ̀nà Àkúrẹ́ gbogbo area yẹn wọ́n bíyàn kọrin tẹ́lẹ̀ ẹ̀dẹ̀ wàá mú gbogbo ẹ̀ àwa náà ká dìde. We know we are analysing the problems. Kí ni ìgbésẹ̀ tá a náà fẹ́ gbé? Mo sọ pé mo láìkì ìdí tá a fẹ́ dìde kì í ṣe pa àwọn èèyàn wa o. Ṣùgbọ́n we will make our people forced to sit up. Ṣé rí ara àtàtàn bá ti rí bá a ṣe handle àwọn èèyàn wa gangan? Ẹni tó máa wá ló ń bọ̀ láti ibì kan. Tí gbogbo yóò mọ̀ wò pé wèrè làwọn pípù yìí o. Kódà olórí wọn gan-an. Olórí ẹni tó bá pè rẹ̀ lólórí gan-an. Eléyìí tẹ̀sán pé a ní fi owó ra anything tá a fi protect ara wa. Iṣẹ́ ìjọba ni. Àwọn gan-an wọ́n máa fi bí àwọn èèyàn nù lé pé ó ti dé o, ẹ wá gbà o. Okay, wọ́n ní adé Yorùbá wọn lágbára èmi ò sí nílùú ìgbà ẹ̀mí tí ẹ mọ̀ gbà náà wọ́n nígbà yẹn táwọn yàrá bá ju ẹyin àbí tí kinní kan nígbà agbára yẹn wà wọ́n ti àbí ìṣẹ́ náà. ẹyin yẹn là ń jù mọ́ra wa nísìnyí ara wa lókùtà ń ju ẹyin mọ́ ara wa lókùtà ń ju ẹyin mọ́ àjùsára àtàkà kankan and don't be surprised. ẹyin yẹn ṣebí. Gbogbo surveillance tó fi operate. Ẹyin yẹn náà fi jà lákùrẹ́ ń gbà yẹn mọ́ sí. Níbo lágbára yẹn wà? Ẹyin yẹn náà fi jà lákùrẹ́. Ṣèbí Yorùbá wọ́n mú gbàgbára yẹn. Àwọn gbàgàn bí gan wọ́n pa ọba kan láìpẹ́ yìí. Ìlú wa ó lè tó bá pa olùdí ọba nílùú àwọn èèyàn wọ́n lè sọ pé wọ́n dẹ̀ sọ̀rọ̀ wọn. wọ́n tún máa describe bí wọ́n ṣe wọlé. Wọ́n sá lọ nígbà yẹn ni o wọ́n sá lọ. Imagine iná wọ́n ti sọ wọ́n ti pọ̀ nílò Òkè Ògùn wọ́n ti wà níbì kan boy kan sọ nǹkan kan of recent he was travelling. ibi tẹ́ ẹ náà wà yẹn ṣé wọ́n fò débẹ̀ ni. náà fò débẹ̀ ṣe pé wọ́n ti. ẹ jẹ́ sọ kọ̀kọ̀ fún ìyá mi gbogbo business tẹ́ lè rò kó bẹ́ẹ̀ rà tá ń ṣe nílẹ̀ Yorùbá ìwọ là lè ṣe ìwọ Yorùbá ò lè ṣe fúnra mi. kò sí ètò lè ṣe. so Yorùbá tó jẹ́ wípé technology gan TV station gan ó lójú ibi tó ti wọ̀ láfíríkà tó fi délẹ̀ Yorùbá àwa lè mi import the kind of cow tó jẹ́ wípé milk production wọn gan àtún ní import milk because Nigeria today we may be one of the largest producer of meat in Nigeria in Africa but we are still importer of milk. Brian àwọn tó wá yẹ ká lọ import àwọn cow tó jẹ́ wípé milk production gan la àti milk àti meat la máa meet up ṣé a lè sin màálù fúnra ara wa ládùúgbò ara wa ni ìwọ làbúrò máa dá màálù kiri inú gbó. ní títì igbó nìkan kí gbogbo ló bá gbogbo sọ ni baálẹ̀ ní màá pe baálẹ̀ ọmọ kékeré láti sọ tó bá fi joko àwọn olóko nǹkan ohun ọ̀gbìn táwọn èèyàn lọ sí fáàmù mọ́ náà lè lọ ṣe fáàmì ṣe bí náà lọ ṣe fún Benue ní the basket food of Nigeria. Kí ló dé lè produce kíní fúnra wa nígbà tí local government kan bá dìde pé wá ládùúgbò bí ẹni tí ó kọ́kọ́ rẹ̀ǹtì ẹni tó bá jọ màálù free ni ṣùgbọ́n àtà tí ń bọ̀ tí ó rẹ̀ǹtì inú gbóǹbí yóò kọ́kọ́ san bí 5 million ṣé wọ́n sọ fẹ́ lùpọ̀ kó tó kó gbáǹgára rẹ̀ ni. But dadi iṣẹ́ ẹ̀sán kankan lẹ́ẹ̀kan mi ní ká máa para wọn àbí kankan but oníkálukú gbéradì àwọn east tí wọ́n tẹ bá rí wọ́n ṣú ẹ̀ ní o kò ṣe pé wọ́n sọ ní táwọn guys yẹn náà gbé dání pé ẹ lè máa pa wọ́n ya síbẹ̀ náà àwọn tó ń táwọn náà ràn wọ́n lọ́wọ́ tó jẹ́ àwọn èèyàn wọn àwọn ló gbé gbogbo náà ṣe kíní kan lè ní àwa tiwa kí la fi ń ṣe wọ́n á gbowó wọn máa ṣe pátí lójoojúmọ́ ẹ̀ rí wọn máa ń pè ṣé àwọn eléyìí tó bẹ̀rù Ọlọ́run ṣá nípa àwọn nìkan náà wáyé àwọn nìkan náà ṣe Nàìjíríà fún àbí ilẹ̀ Yorùbá ojoojúmọ́ ni wọ́n bá fi lé ìjòyè tó bá ilé Yorùbá ṣe sísí ẹ̀ tó bá ṣe àwọn aládé náà àwọn mẹ̀kúnnù ọmọ kékeré náà kú lọ yìí wọ́n náà ti rí pàǹtì àwọn ọmọ skul yúnífọ́ọ̀mù ní títì àwọn tó lọ àwọn tó ṣe fáwọn ọmọ yẹn wọ́n ní pàǹtì ẹlòmínà ṣòkòtò ẹlòmínà rí ní ọ̀nà ọmọ kékeré náà kú náà àwọn ẹ má bínú àwọn bàbá káàní náà
tó ní pé kinní kan ẹni bí wọ́n bí kọ́kọ́ tó ṣe láìpẹ́ ìbáyá bàbá kan tó ṣe bẹ́ẹ̀dì ìfẹ́fẹ́ mọ orúkọ wọn ìgbà àwọn làwọn káàdì náà ń lọ́bẹ̀ náà ń gbà wọ́n lọ́wọ́ náà ń gbà lọ́wọ́ náà ń gbà kinní wọ́n dẹ̀ ẹ̀ sọ kọ́kọ́ sí you cannot even see anything. It's sad. a ṣàánú wa bàbá náà láti ṣàánú ara wa ọlọ́run kúkú ṣàánú when we say God ọlọ́run ti ṣàánú wa o. àwọn wa fi sùn wa lọ́wọ́ this is what I'm saying when I'm talking I was saying something action gbogbo nǹkan báyìí à ń fi ìbẹ̀rù bójú nǹkan dẹ̀ bàjẹ́ we have to say kí ló fẹ́ ṣe fún wa kí lẹ́ anybody fẹ́ ṣe fẹ́ anybody. kò yé mi àwọn fúlàní àwọn ti sọ nínú gbó baálẹ̀ èmi á lọ pẹjọ́ fún baálẹ̀ yìí ló fún mi nílẹ̀ òun ló ní kí n wá sí wa wọ́n dẹ̀. ìdí baálẹ̀ ń jẹnu. iṣẹ́ ká pẹnu pọ̀ ká tó bá mú èèyàn kan sí ṣe bóun ni mọ mi títa ẹ̀rọ sọ wọ́n á fi sílẹ̀ mo rántí ìgbà yẹn tí Yorùbá nation hall wọ́n àwọn OPC àbí kí ló ń pè wọ́n àwọn mẹ́rin ló kọ̀ wọ́n mú àwọn ènìyàn àwọn ló tún mú wọn lọ police station àwọn ènìyàn ló tún tì wọlé. Mọ̀mí G baby ní tó ń ṣẹlẹ̀ Nàìjíríà náà ló kó wà débi. When you see evil, you be supporting evil. Àwọn tó bá ti wà lẹ́yìn. Gbọ́dọ̀ máa wọ́n ní èmi àpè balẹ̀ wá tún fi folk àìsàn àtúnṣe Yorùbá. Ṣé bóun la rí ìgbà tí Ìgbòho yẹn like mọ́mí Mọ̀ṣínà sọ? Àwọn ibì kan mi mọ àwọn ìlú yẹn mi lè dárúkọ ẹ̀. Wọ́n sọ ẹ̀rọ pé Yorùbá ni wọ́n. Ìbí ti pé 50 tó ti marry. Wọ́n ti gbé bẹ̀. Tó ti gbé bẹ̀ tó ti. Mọye lọ́ọ̀yà tó làmì láàka tẹ̀ pé inú justice wọn Mohbad tán mọ yín lójú tí wọn ò lè dá sí. Eléyìí tẹ̀sẹ̀ gbé jáde sí wọn àmọ́ sọ pé ọmọ oko ni. Nítorí sọ fún yín ni pé you wey you no be anything. Nítorí wọn operate Nàìjíríà náà nìyẹn. Nítorí wọn operate Nàìjíríà ni nílùú tí wọ́n forí wa sọlẹ̀ sí. Ẹ̀rù ó dẹ̀ máa bà wá. Ẹ̀ tún mú olè. Ẹ̀ tí ọlọ́pàá lọ́wọ́ báyìí. A tún fi ilẹ̀. Wọ́n ti release. Ẹ ti sọ àwọn ògógó náà mú kiri sí ọtí ní àsùn. Ìmí àsùn police station gbogbo ẹ̀. Wọ́n mọ̀ọ́mọ̀ kì í ṣe kìíní yẹn sódà wọ́n lè àwa náà tó bá ọ̀rọ̀ tí Sister Mọ̀ṣínà sọ pé tóun náà bá ní pé kìíní kan ó ń fi nǹkan ò bá ti bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ ó rọra ń tẹ̀ ṣùgbọ́n mo mọ̀ pé tí ọba làṣẹ action làwa náà nídìí kí gbogbo ẹni bọ̀ náà. bẹ́ẹ̀ tí ẹ lẹ́ẹ̀ láìkè tó wà ń bẹ̀rẹ̀ tó gbé mi wà yóò wọ́ sí i bẹ́ẹ̀ ṣe sí. kótó ṣé mi máa ṣe ni Ọlọ́run jẹ́ kí 2020 kìíní kan tẹ̀ kó ṣẹlẹ̀ Ọlọ́run jẹ́ bóyá ó máa ṣe é ṣe. It's either like we said, àwọn military náà ẹ jẹ́ ká tún máa gbàdúrà fáwọn soldiers wa àwọn orí wọn. They are fighting every day. This is Arabaman TV. Mo máa ń wo kíní every day, every time. Ó dẹ̀ nípa security ló máa ń sọ. It's so sad. Àwọn soldiers yẹn wá tún pa àwọn ẹ̀mí inú wọn. Àwọn guys yẹn ṣiṣẹ́. Gbogbo àwọn local àwọn villages yẹn náà ń lọ. Lẹ́ ń ṣe àwọn ẹlẹ́ni ilé ìṣe tí wọn ò ní agbára. Ìgbà tí wọ́n ti gbọ́ ti Kwara pé gbogbo wọn ti lé àwọn èèyàn ẹ̀yìn tẹ̀lé wà lé àgbègbè ibẹ̀ kí ló dé irú skul yẹn tán lè fún wọn ní security ibẹ̀ at least wọ́n ti àláti wọn pé bọ́n ṣe ń bọ̀ wọ́n wá ti lọ study wọ́n ṣe gbogbo ẹ̀ àwọn míì àdé láti ìlú àwọn èèyàn tiẹ̀ fẹ́ wálé mọ́ǹsì ṣùgbọ́n òun ni ti máa tí wọ́n gba òkú ẹ̀ padà sí Maryland yẹn owó làbí àbíkíni máa yẹn jẹ́ ìjọ tó dé náà finish ẹ̀ alájẹ ń pariwo nàìjíríà rẹ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ gùtọ̀ ọlọ́run lọ ni ṣùgbọ́n òun lè rí kò sẹ́ni tó lè nǹkan wọn kò sẹ́ni tó lè lọ sóko lọ ṣe nǹkan èmi ò rírù bẹ́ẹ̀ rí Ghana kò tẹ àwọn ìlú tó wà lágbègbè wa kò rí báyìí nà kò wọ́ọ̀sì tó yìí gbà táwọn Rwanda gan tán ní kinní iṣu wọn ṣé wọn ti dáyẹ̀ dáhùn we have to everybody ọwọ́ gbogbo wa ni o bàbá ní Ọlọ́run kò ní mẹ́sì Ọlọ́run ti gbọ́ Ọlọ́run ti fún yín ní gbogbo tí Ọlọ́run ti gbìyànjú àwa la ó ti gbìyànjú náà ẹyẹ tó yẹ ká ṣe take action ẹ má fi ìbẹ̀rù sí ṣáwọn bàbá ẹlẹ́ni sí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ náà tún so máa Oyèkúnlé lákùn àbí kí ló jẹ́ Michael yẹn wọ́n tún bí ọ̀dẹ̀ tù ọ̀dẹ̀ bẹ̀ lọ́rùn wọ́n gé ọ̀nà ṣẹ́ mọ́ bọ́ ṣe ń dúbọ̀ àdáná fi gẹ̀ náà kí ni yóò ṣe wò. Everyone has to take action. Ṣé Tinubu nìkan ló lè ṣe?
It's only target to they deliberately do it to achieve something. No. Benny, so they other now to one here. The people do it, they are professionals. So. Just. Àjẹbá tó rí fídíò yà mọ̀ pé sì wọ́n lọ sórí Facebook àwọn tó ń campaign tó ń sọ̀rọ̀ pé come and see what they are doing wọ́n tún lọ ń tẹ́tì wọn bẹ̀ wọ́n dẹ̀ máa fi fọ́tò wọn sí àwọn Fúlàní wọ́n kó wọn láti kò ṣe Nàìjíríà nìkan ló máa ń kó wọn láti other African countries nìjẹ́ gbogbo ẹ̀ má ibẹ̀ náà tún kó wọn wá ṣùgbọ́n ṣí bọ́dà lẹ̀ nígbà tí kí wọ́n ti ń pè. Ẹ wọ́n ṣe jẹ́ bá ṣe jó nìyẹn. Jonathan wà ń bẹ náà wọ́n ní wọ́n celebrate bí wọ́n ṣe chase ìwé. Àwọn náà wá ṣe tiwọn Buhari náà ṣe ti àti Tinubu ó wá di ìsìn gbogbo ẹ̀ wá di kínní. Gbogbo ẹ̀ náà ti di ó kọ́ ẹ pé àwọn mẹ̀kúnnù àwọn innocent people ikọ̀ gbogbo ọ̀fà. Ọmọ mẹ̀kúnnù ni. Ọmọ mẹ̀kúnnù ni. Ànígbà tí àwọn tó lọ tó chase wọn tó gbá wọn sójà lórí ọ̀kadà did their video wọ́n ní àwọn tó bá ṣòkòtò ọmọ school ní ọ̀nà ní títì. Àwọn ọmọ tó máa jẹ kàn fún wọn lóúnjẹ àwọn ọmọ yẹn wá jókòó máa tún máa sí wọn lẹ́gba àwọn ọmọ youth corps máa lọ káàkiri ìwà Haúsá wọn mú lọ́nà wọn àlùfẹ́ kú ó ti wá di business like me mẹ́ni tó sọ bẹ́ẹ̀ ilẹ̀ sọ̀sà àbí sísá bọ̀ṣínà ẹ wo bọ̀ ẹ̀ ń tọ́ wọ́n pè láti Jos wọ́n ní kó máa bọ̀ pé iṣẹ́ kan wà ó dẹ̀ lọ iṣẹ́ wa ibo ní kó bẹ̀ ọ́ ní kó máa bọ̀ òun rò pé wẹ́ẹ́ báyà iṣẹ́ tí iṣẹ́ òun kan gbégbá tí ò sí iṣẹ́ wọ́n fẹ́ fún contract business ló débẹ̀ yẹn bọ̀bọ̀ John tó filẹ̀ láìpẹ́ yìí ló kó sí wọn lọ́wọ́ tẹ́ bá lọ wo English alájì a lot of things in fact máa kọ̀ wọ́n pé kí lélẹ̀ máa ń shut down but mo ti gbé pẹ́yìn ọba Ọlọ́run á bá yín rísà gbogbo yín àti gbogbo yín òye lẹ́ ń jẹ ẹ máa gbé seafood ẹ máa jó ẹ máa kọrin fún yín adé ìjà wọn ará. Obìnrin kan dé àárín ọjà kò mọṣẹ́ tọkọ ẹ̀ ṣe bá dọ́ àárín ọjà ló ní káwọn èèyàn jọ kán dúpẹ́ o Ọlọ́run ti ọkùnrin ti ríṣẹ́ o kódà owó ló kó wálé o oníṣẹ́ wo lọkọ ẹ̀ ṣe ó ní kí n zapping thank God o kí n zapping kidnapping. Àwọn Fúlàní lẹ́ ń sọ yẹn. kí n zapping. Àwọn máa tún ṣe owó àti automatic kìlọ̀. Yeah, Mr. Rotimi, it's not about Tinubu must go. What are you contributing to liberate your people? Kí là ń ṣe? Ẹ̀wọ̀n ló tún fẹ́ wọlé tó fẹ́ dà ó ti crash down. Oníkálukú ẹ̀dẹ́ lọ take action agbègbè yín. Ọ̀rọ̀ tó wà nílé à ń sọ̀rọ̀ security ń sọ̀rọ̀. Tinubu must go. All of them that are there. Yorùbá ni we are not supporting Tinubu. Èmi ò ever support Tinubu láyé ni. Kí ló dé wọ́n kówó security lẹ̀ wọ́n dà wọ́n kọ́ dẹ̀ ńlá ṣe báwọn kó tó di pé àwọn ọ̀gá tó la wọ́n ṣàdáwọn tó ń lò pé ya tí ó sínú àkáǹtì mi ẹ lọ fira kínní ṣèbírú ẹ̀yìn náà lẹ́ ń support wọn. Títí fẹ́ jáde o kí ló dé. Àwọn olóṣèlú táwọn bá máa sọ̀rọ̀ ń sìn ọ̀rọ̀ somebody go somebody come or somebody continue nítorí bá wọn nù they will not address the main issue. Kí ló dé. Ṣebí bàbá ṣáà ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ pẹ̀lú Gbajabiamila present ní Surulere obìnrin náà tún fẹ́ gbé wá fún against bọ̀bọ̀ Desmond Elliot yẹn àwọn ìwà ń bèèrè pé kí ló ṣẹlẹ̀ later ó ní presidency pé òun pé bọ́ọ̀ yẹn ń revote ṣọmọ kó wà lára àwọn tó revote against Ọbaṣá ṣe nǹkan tí ò dáa. When it comes to taking political decision can you imagine the problem they will always take the good decision and have their way. Tó bá wá di ọ̀rọ̀ security náà máa sọ̀rọ̀ wípé it's too difficult the matter is like this they know what to do to stop this. wọ́n mọ̀ fi gbogbo ẹ̀mí àwọn èèyàn ṣòfò. That's why governor ti ń gba security votes local government chairman tó bá mo lọ ṣiṣẹ́. àṣẹ bàbá Mákindé náà fẹ́ lọ fún presidency imagine wọ́n dẹ̀ ń gbowó vote ẹ̀ tí ìwádìí ẹ̀ secure life àwọn èèyàn àwọn ọba gbèsè tó wà bẹ́ẹ̀ ṣe kankan. Ìgbà tí mo bá gbàṣẹ́ company kan wọ́n bá ní territory tó fẹ́ gbé mi lọ wọ́n ní máa kan wà ń bẹ̀ mọ́ yàyàn wèrè ni mo ní yàyàn wèrè sí mo bá jọ sọ fọ́gá mi pé ọ̀gá ní you have to go there o ó ní tó bá ní oògùn ìwọ náà tètè sọ fún ìyá ilé pé ìwọ náà you have option it's either you resign or you go there you have to go there ó ní tó bá lóògùn ìwọ náà lọ lo oògùn
better tell your mommy too, your mother too, to go and alo abo, kò sí nǹkan kan. Alo abo. Take courage ni allow that fear. Omui. Ṣebí irú tá sọ iná ìwọ tí Mohbad tẹ link ẹ mọ́. Irú kò lọ títí yẹn. A dẹ̀ máa ṣépè fún bàbá. Iṣẹ́ ohun tó ṣe ó ti sọ báwo ló sọ. Wọ́n fi ń jẹun ohun tó ṣe tó wà pẹ̀lú onítìrí tí wọ́n tọ́yìn wa wọ́n lọ bulldoze ilé yẹ tó ń kọ ammunition. Ṣebí Yorùbá náà ni wọ́n support nonsense. Ó tún gbé ìwà burúkú ó tún gbé wá sí justice for Mohbad. Bàbá ni a dẹ̀ máa ṣépè. Ìwọ́de kẹ̀lé wọ́n ti play bounty on your head. Ṣé Yorùbá náà kọ́ ni gbogbo wa ń sọ ni? Ẹ̀dẹ̀ rí ẹni tó ṣe nǹkan ibi ẹ̀dẹ̀ tún máa support ẹ̀ torí ọ̀nà àti jẹun àti mu ẹ̀ẹ́dẹ̀ lè yóò náà láìláì. Ẹjọ́ ẹ jẹ́ kẹ́lómi sọ̀rọ̀ òde ẹ ti sọ̀rọ̀ you are said káwọn èèyàn kan ṣé àwọn èèyàn létí ni wọ́n mímọ Shino said it the way. Thank you so much, everybody. Eshego, you've said a lot. You've said a lot. Oga, it is a lot to Mr. Shak, Mommy G, baby. Sister Moshino. Ẹ̀dàwọ̀ kìíní yẹn sórí ìgbésẹ̀. Lẹ́ni gan ẹ̀tẹ̀. Mo ní ẹ̀yin kan ṣe much. Àfíìkà àti àná lẹ́tí ń da àwọn kìíní sórí nípa tó ṣẹlẹ̀ yìí. Yes, honestly. Ẹ̀kọ́ ń dẹ ilẹ̀ ń da àbùkù bá kí ló ń ṣẹlẹ̀. Every kìíní sì ó ti gbaná lórí nǹkan tó ṣẹlẹ̀. Àwọn èèyàn ń sunkún ni. Ẹ wo bàbá yìí tó tún bẹ̀ wọ́n. Ó tún bẹ̀ wọ́n. Kìíní ẹ̀ tí mo bá bí kò ń ṣèyàn gidi. It's annoying. That's the video wa di nǹkan mímọ́ wa lọ́wọ́. Thank you so much. Everybody on the panel. Daddy, thank you, sir. Thank you all the commenters. Mommy G, babe. Thank you, everybody. Thank you. Good night, baby. Mommy babe. Mommy Tipo. Good night. Mommy G, babe. God bless you, all of you. Good night. Good night. Àmì. Ọkàn wa balẹ̀. Thank you, Daddy.